ti dé o aláyọ̀. Fúnkẹ́ Ìyálájé ti dé. Pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́. Ìyálájé mi Fúnkẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o. A fẹ́ gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ̀yọ̀ bàbá wọn lẹ jẹ́. Yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ̀yọ̀ bàbá wọn lẹ jẹ́. Níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin mà lẹ ní. Níbi ká sọ̀rọ̀ kó mọ́ ọpọlọ wá ẹ̀yin mà lẹ ní. Ìyálájé mi o alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá. Ó ní kẹ́ jẹ́ ká pàdé lórí ìkànnì yìí o. Èmi àti Dr. Michael o Michael Ọlá o Bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀. Onífà gọ́gù lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o. Lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o. Ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá o. Kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá sọ lọ́mọ o. Ìyálájé àti Dr. Michael àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ìyálájé àti Dr. Michael àwọn sani. Náà lè ṣe o, náà lè ṣe. Ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o. Lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o. Lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o. Ìyálájé àti Dr. Michael ló ní kẹ́ máa bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jó bọ̀. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká bọ̀. Ẹ máa bọ̀. Ẹ jẹ́ ká jó bọ̀. Ẹ̀yin ará mi ẹ jẹ́ ká bọ̀. Bàmí Moses Abíọ́dún Òjó ló ní wípé ẹ jẹ́ ká jọ o. Ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o. Ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání. Ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abíọ́dún ọmọ wọn ní Ìgbàjọ. Òjó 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 orílù o òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lóní kẹ́ máa bọ̀. Ọmọ wọn ní Ìgbàjọ mo bá ròde àtàtà. Òun àti Ìyálájé o ní ṣètò yìí wọ́n ní kẹ́ máa bọ̀ wá èèyàn lọ́pọ̀lọ́ pípé ká sọ̀rọ̀ kó dáńtọ́ ká dẹ̀ tún fa kò mú òkun yọ. Ẹ máa bọ̀ Bọ́lá White Fúnkẹ́ tantan o pé kẹ̀jẹ́ ká máa gbọ́ Fúnkẹ́ Ìyálájé lórí Facebook lórí Instagram lórí YouTube àti lórí Twitter wọ́n tún wà lórí TikTok Fúnkẹ́ Ìyálájé. Ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́. Fúnkẹ́ Ìyálájé o ìwọ lọ̀rọ̀ tí wọ́n sọ. Ayọ̀ lèdì àsìkò yìí o. Ọmọ Yorùbá tó dáńtọ́ ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Michael Ọlá ní kí n máa pariwo pé ká tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ká wá gbèsò. Fúnkẹ́ Ìyálájé ló ní kí n máa ké tantan. Òun àti Dr. Moses Abíọ́dún Òjó wọ́n ní kẹ́ máa gbọ́ lórí ìkànnì tá a wá lórí ìkànnì Ìyálájé ìyẹn Fúnkẹ́. Ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́. Ìkànnì àgbọ́dùnú o. Ẹ máa gbọ́. Ká sọ̀rọ̀ kó dáńtọ́ lórí ìkànnì tiwa bá ní o.
gbàgbé pàtó máa ṣe give away once in a month. ẹ sáré ẹ wá gbọ́. Bọ́lá White o Bọ́lá mi mò ń pariwo. Alájọkẹ́ ọ̀sà ló ń pariwo lọ́wọ́. Ẹni tí ó mọ̀ mí kó lọ gbé náà wá kó wá wá lóyún lòun àbọ̀lì bèbí tó ń gbọ́ lọ́wọ́. ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Ẹ kúrọ̀lẹ́ dádì mi, ẹ kúrọ̀lẹ́ sà. Ẹ kú wájú. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gidigidi gan ni sà. Ẹ foríjì mi, mo gbàgbé láti fi bàbá ẹgbẹ́ síwájú orúkọ yíyan tá bá ti ṣètò tán máa lọ fi sí. Ẹ bá mi ẹ síwájú wa nínú àdúrà sà. Oh yes, máa wọ́rì sà. Ẹ síwájú wa náà àdúrà sà. Bàbá ní orúkọ Jésù. Àmín. Olúwa Ọlọ́run wa, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ̀yin ni Ọlọ́run. Àfògo fún yín Ọlọ́run tó ní ìfẹ́. Ọlọ́run tó dára, tó kẹ́ wa. Ọlọ́run tó pa wá mọ́. Ọlọ́run tó dáàbò bò wá. Ọlọ́run tó ní ká máa wà. Kò sóhun tó ṣẹ̀yìn rẹ̀. Kò ní lánàá. Kò ní lónìí. Kò ní lọ́jọ́ gbogbo. Ká tó bí wa. Ká tó dá àwọn òkè. Ọlọ́run wo ló wà? Kò sí ìmọ̀ kan tàbí agbára kan tàbí ẹnìkan tó lè dípò rẹ̀. Torí náà la ṣe júbà rẹ̀ o, akọ́dá ayé, àjúbà rẹ̀ àṣẹ̀dá ọ̀run, àjúbà rẹ̀ ọba tí ń jẹ́ èmi ni, gbòǹgbò ìdílé Jésè, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, ọba tá a rí nínú ẹnìkejì wa, Ọlọ́run gba ọpẹ́ wa, Àmín. gba ìyìn wa pẹ̀lú. Àmín o. A gbé ọ̀gá jẹ́ gbígbéga nínú ẹgbẹ́ yìí, a gbé ọ̀gá Ọlọ́run jẹ́ gbígbéga lórí ètò yìí. Gbogbo ohun tí a ṣe lónìí jẹ́ kó lálẹ́ ṣẹ̀ṣẹ̀ látọ̀dọ̀ rẹ wá. Àmín. Má jẹ́ kàkà bá mọ nǹkan wọn ẹlẹ́dàá. Àmín. Gba àkóso Olúwa Ọlọ́run ni. À ń fúrúgbìn náà ń fúrúgbìn ní orúkọ Jésù. Jẹ́ kí ó so lọ́pọ̀lọpọ̀. Àmín. Èso ayọ̀, èso ìdùnnú, èso àlàáfíà, ìtẹ̀síwájú àti òmìnira Ọlọ́run jẹ́ kó so fún àwọn ọmọ Yorùbá láti lè jẹ. Ọláyà ọmọ yẹn títí. Orúkọ Jésù Kristi lágbà àdúrà. Àmín. Àmín. Àmín ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ṣe wí gẹ́lẹ́ bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́. Mo ń padà bọ̀ wá kí yín o dádì mi. Ẹ jẹ́ ká kọ́ kí àwọn aráalé. Mo kí wa pé a kú dédé àsìkò yìí o. Báwo ni ojú ọjọ́ ní ọ̀dọ̀ ti yín? Mọ́mì mi, ìyá wa, mọ́mì Fúnmilọ́lá Bello 572. Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé gidigidi gan ni mà. Gbogbo ilé wa ń kọ́, a máa rí yín pẹ́ o. Ella best friend mi. Káàbọ̀ sí orí ètò. We love you. So, good afternoon, welcome. Lẹ́ẹ̀kan sí akíwakíwa, orúkọ tèmi kò yí padà. Fúnkẹ́ Ìyálájé, orí YouTube Fúnkẹ́ Ìyálájé Global. Tẹ́ ẹ bá ti subscribe ní ibẹ̀, ẹ bá mi lọ́bẹ̀. Ẹ lọ bá mi subscribe Fúnkẹ́ Ìyálájé Global. Kẹ́ bá mi like, bá ṣe ń ṣètò, ẹ bá wa pín. Ẹ máa rí notification bell kékeré ní ibẹ̀. Ẹ jẹ́ kó wà on. Orí pé tá bá ti jáde, ẹ máa lè rí wa. Wọ́n ti tọwọ́ bọ Facebook wa, ṣùgbọ́n kò ṣe kíni, kò dá wa dúró. Ìtẹ̀síwájú ni. Tẹ́ bá ń gbọ́ pé no retreat, no going back. Bẹ́ẹ̀ni, lọ́lọ́run ṣe bẹ́tẹ̀ mi wá. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Tẹ́ bá kúrò lọ́dọ̀ mi, ẹ bá mi yà lọ sí ọ̀dọ̀ ọ̀gá mi, Dr. Michael Lana náà. Ẹ bá wa subscribe níbẹ̀. Èní lè ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Èní ni ọjọ́ Àlàmísì, èyí tí ṣe ọjọ́ Thursday ní èdè Gẹ̀ẹ́sì. Ẹ máa rí ẹ̀gbọ́n mi, bàbá mi àti bàbá ẹgbẹ́ wa Dr. mo fi tọwọ́tọwọ́ dá orúkọ wọn, Dr. Abiodun Ojo. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú kó lè dára, ẹ kú ìfẹ́ ìran wa ní gbogbo ọ̀nà, towótowó tàsìkò. Mo gbà á ládùúrà yìí pé ẹ ní ṣe àṣedànù. Gbogbo ohun tí ẹ ṣe fún ìran yín, Ọlọ́run tó ní ayé tó lọ́run, ó máa bá mi dá padà fún yín ní ìlọ́pọ̀lọpọ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Àti ìrandíran yín títí kò fi ní ṣe ayé mọ́, wọ́n máa rí àánú gbà gbogbo ibi tí wọ́n bá dé lágbára Ọlọ́run. Ojú òní tì yín o. Àwọn ọmọ yín ò ní di ọmọ ọlọ́mọ, ilé yín ò ní di ilé onílé o, aya yín ò ní di aya lágbára Ọlọ́run. Nípa àrídùnnú yín kò ní bàjẹ́. Bí ẹ ṣe wá ń dúró tì mí,
tẹ́ ẹ̀ dá mi dá ọ̀run máa dúró tì yín ó máa bá mi ṣe gbogbo ohun tí ń ṣe tì yín ní àṣepé bí ẹ ṣe fẹ́ kó rí sí dáadáa pàápàá jùlọ ní orí gbogbo àwọn ọmọ yín àti àdúrà bẹ́ẹ̀ ṣe máa bẹ́ẹ̀ gẹ́lẹ́ Ọlọ́run àánú ó ti rí bẹ́ẹ̀ fún lágbára Ọlọ́run ẹ ṣe gidi wọn ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣe mo dúpẹ́ ìrìnàjò mo kí ẹ ṣeun tẹ bá sọ màá tó wúra nígbà ní pé ṣé èmi náà sì ń bá rí ṣùgbọ́n mo dúpẹ́ torí ìfẹ́ tẹni ni àti ọmọlúwàbí mo dúpẹ́ ilé tẹ́tí jáde wá mo dúpẹ́ pé wọ́n bí yín ẹ̀túnra yín bí a dúpẹ́ fún òdodo tẹ́ fi rìnrìn àjò yìí Ọlọ́run Elédùmarè á pẹ̀lú yín Ọlọ́run òtítọ́ yín sílẹ̀ mo kí gbogbo àwọn olólùfẹ́ ètò Ìyálájé mo kí wa káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí a dúpẹ́ pé ẹ ò fìgbà kan fi wé ètò yìí sílẹ̀ a dúpẹ́ fún ìfẹ́ tẹ́ ní sí wa a dúpẹ́ nítorí pé mo dúpẹ́ ní pàtàkì jùlọ pàápàá jùlọ ẹni tẹ́ jẹ́ Yorùbá nínú ẹ̀yin tẹ́ ní ìfẹ́ sí ètò yìí mo dúpẹ́ pé Ọlọ́run dá wa ní ẹ̀yà tó dá wa lágbára Ọlọ́run àṣeyẹ lálákànṣepọ̀ àjọṣe àṣeyẹ ni bí Ìyálájé ṣe wá sóòrè yìí bẹ́ẹ̀ ṣe gbàdúrà yìí bẹ́ẹ̀ ló máa rí fún gbogbo wa pátápátá àtàwọn pẹ̀lú yóò dára fún wa o kò ní yẹ̀ ẹlẹ̀ á dára kò ní yẹ̀ ẹlẹ̀ fún wa iwájú lọ́pàá ibi tí wọ́n mọ̀ rí sí lágbára Ọlọ́run tá a bá ń jáde tá a bá ń padà bọ̀ Ọlọ́run mọ bógun wa jáde mọ bógun wa wọlé padà kíní àwọn bàbá wa ní náà adìẹ máa ń tó kó ìmọ̀ bọ̀ àwọn ọmọ lọ rẹ àwọn ọmọ bọ̀ rẹ ni ìkọ́ òníkan kò ní kọ́ wa lẹ́sẹ̀ o ayé wọn ní bá wa dégbà ara ayé wa wọn ní fẹ́ gbà fún wa lóúnjẹ jẹ pẹ̀lú Ọlọ́run nígbà fún ènìyàn láti ṣe wá ní ìwọ̀sí ṣe àkíwá káàbọ̀ lẹ́ẹ̀kan sí. Wow, ẹ ṣe gidigidi gan ni sà ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa ẹ ṣe ẹ jẹ́ kí n tún ṣàrẹ́ kí àwọn tí wọ́n ṣe darapọ̀ nígbà tí ká tó tẹ̀síwájú. Ella mo rí comment thank you so much I love you too welcome on board. Mọ́mí ẹ ṣe gan thank you mọ́mí Ọ̀ṣùgbòyè. Bẹ́ẹ̀ ni mọ́mí Rẹ̀mí Ọ̀ṣùgbòyè ẹ káàbọ̀ akínyín o ẹ bá wa kí dádì dáadáa a mọ̀ pé silent watcher ni wọ́n ẹ bá wa kí wọn ẹ bá wa kí Túndé àti ìyàwó wa náà àjọṣe wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Bàbá Waris Jinado ẹ káàbọ̀ sí orí ètò ẹ ṣé Madam Taiwo Jọládé ẹ káàbọ̀ sí orí ètò so láì gbà wá lásìkò torí pé tẹ́ bá wò bí mo ṣe sọ bàbá ẹgbẹ́ wa láti ìdájí ni wọ́n ti kúrò wọ́n wà níbi iṣẹ́ ṣùgbọ́n wọ́n ṣáà ní àníṣe Ìyálájé máa nìṣó Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ àwọn dẹ̀ wà lẹ́yìn ẹ̀ so ìdí eléyìí ara nǹkan tí wọ́n ṣe jẹ́ bàbá ẹgbẹ́ nìyẹn and títí Jésù máa fi dé Ọlọ́run má jẹ́ kí n ṣẹ̀yìn torí pé ènìyàn ó boni lára ju aṣọ lọ so bó ṣe wà nìyẹn ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò tèmi. Orí àkọlé wa ó deep ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá kí ni ọ̀rọ̀ náà nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀ gbogbo wa la gbọ́ bó ṣe ní ọdún tó kọjá mọ́ ìbẹ̀rẹ̀ ọdún yìí ni ẹni tá a máa sọ nípẹ̀ arákùnrin Olúṣẹ́gun Olúwaṣẹ́gun Olówóòkèrè ẹ máa rí i pé nítòótọ́ orúkọ máa ń roni inú mi dùn ìgbà tí bàbá ẹgbẹ́ tí wọ́n fi sọwọ́ sí mi ní àná pé okay àwọn fẹ́ ká sọ nípẹ̀ nǹkan tó deep ní ọ̀rọ̀ yẹn èmi àti yín àsọ nípẹ̀ rí nígbà tí ìṣẹ̀lẹ̀ ìdájọ́ tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ náà tó bó ṣe ń lọ àsọ nípẹ̀ rí so ìgbà tí wàá fi kíní yàn sọwọ́ sí mi pé okay ká sọ nípẹ̀ ní èní inú mi dùn gidi gan ni torí pé ó sì pọ̀ ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ ó deep gan ni sà. Bẹ́ẹ̀ni ẹ ṣé Ìyálájé mo dúpẹ́ pé inú mi dùn pé lórí ètò yìí gbogbo àwa tá nífẹ̀ẹ́ sí ètò yìí pátápátá la lẹ́nu ọ̀rọ̀ lórí ètò kò mí pé nǹkan tí yálà Ìyálájé fẹ́ àbí kò fẹ́ yálà Abíọ́dún fẹ́ àbí ò fẹ́ tó bá ti jẹ́ nǹkan tó ní ṣe pẹ̀lú ìgbé ayé ọmọ Yorùbá òun la lè wá sọ lórí ètò tí kò ní sí gbọ́n mi sí omi òtó
ààyè tó gbà mí náà ni mo ṣe fi ránṣẹ́ pé ẹ ká fojú sùnùkùn wò. Mi ì mọ arákùnrin náà rí, ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Ṣùgbọ́n ọmọ Yorùbá ni. Mo kàn wá fẹ́ kí àwa ọmọ tá a jẹ́ àwa ọmọ Yorùbá lórílẹ̀-èdè Yorùbá ká wo ẹ̀kọ́ pàtàkì kan nínú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, nínú ìwà ìbànújẹ́ tó wà lórílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà. Ara àwọn ìdí tí ò ṣe ẹ̀kọ́ ọmọ Yorùbá ká gún wa sínú ìlú yẹn, sínú orílẹ̀-èdè yẹn mọ́, tó fi jẹ́ ká ní orílẹ̀-èdè tiwa ní dáyà láyé ọ̀tọ̀. Ọmọkùnrin yẹn ó nìkan ṣoṣo ní ìyá ẹ̀ bí. Ọkùnrin kan ṣoṣo tọ́lọ́run yọ̀ǹda fún. Mo fẹ́ káwọn èèyàn máa dé ọ̀rọ̀ yẹn. Ìyá ní ọkọ, ìyá yẹn obìnrin kéèyàn lọlé ọkọ, kọ́ máa lọlé ọkọ kó dẹ̀ fẹ́ ọkọ. Kọ́lọ́run wá decide pé because bó ṣe wọ́ Ọlọ́run ló ń ṣọlá. Gbogbo àwa tá a jẹ́ òbí tí Ọlọ́run kàn fún wa lọ́mọ tá a dààmú lórí ẹ̀, tá a ní àwa ẹ̀mọ̀ ó lè mọ̀ yé wa lọ títí. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wo èèyàn bíi Hannah tó ti ń pariwo níwájú Ọlọ́run for years kó tó ti pé ó wá lọ Ṣílò. Ìyá yìí náà Ọlọ́run ló mọ ibi tó rìn dé, kọ́lọ́run tó ṣe àmì sọ̀rọ̀ rẹ̀, tọ́lọ́run ní pé kò ní jẹ́ ejò tó kọjá lórí àpáta tí ò ní nípa. Tọ́lọ́run wá ṣèṣì yọ̀ǹda ọmọ kan ṣoṣo, Ọlọ́run tó wá yọ̀ǹda ọkùnrin fún. Ẹ tún wá wo ibi tí Sátánì tó gbàdọdẹ ìyá yìí. Káti ẹ̀ wá sọ pé lóòótọ́ lọ́mọ ìṣàṣemáṣe. Àwọn bàbá wa tó bá dé àkókò wọn ní lálálà ńlálá, tá bá fẹ́ sọ jáde wọn ní èmi là ṣe rí. Wọ́n ní kò sí nítorí wọ́n ní bó ti wà látètè kọ́ṣe ó ń bẹ nísinsìnyí bẹ́ẹ̀ ni ó wọn rí títí ayé àìnípẹ̀kun. Kí ni nǹkan tó ti ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Àfi tá bá kàn fẹ́ pa wọ́n ní kí ni nǹkan tó ṣẹlẹ̀ tí ò ṣẹlẹ̀ rí? Ẹni tí olórin kan fi kọrin ó ní gbogbo wa pátá ní bàrà wo balẹ̀ bá mọ́ kíní kan ẹni tí rẹ̀ bá ká ní bàrà wo àbí something like that. Àbí ẹni tí rẹ̀ bá ká mọ́ ní bàrà wo tójú bá something like that. Bẹ́ẹ̀ni ẹni lè mọ́ bá. Ṣé tani ò ṣe hùwà àìdá kan rí? Tani ò ní àṣírí ìkọ̀kọ̀ tí ò ṣe é fi yangàn? Tani èwe ò ṣe rí? Tani èwe tí ò ṣe rí? Ẹ wá wo ọmọ náà. Káti ẹ̀ wá sọ pé ọmọ yìí lóòótọ́ pé ó jí adìyẹ gbé. Adìyẹ ni ó. Adìyẹ kan. One chicken. Adájọ́ ayé ò sì bẹ̀rù láti béèrè kí ló dé tọmọ ìtẹ̀ fi jalè náà tó fi jí adìyẹ gbé. Ṣùgbọ́n àwọn ọmọ adájọ́ wọ́n fi tan tòlótòló wọ́n fi ń jẹ kánú lé o. Àwọn olórí ọlọ́pàá tó ń gba rìbá lójú títì wọ́n fi tan àgùntàn wọ́n fi ń jẹ àmàlà o nínú ilé tiwọn. Ẹ wo ọmọ, kò sí ẹni tó wá lè béèrè pé kí ni nǹkan tó lè ṣokùnfà irú ọmọ yìí tó fi ń jí adìyẹ gbé. Bọ̀tọ̀ ọmọ yẹn dìnnà ẹ̀ pé òun ò tiẹ̀ jalè. Ṣe náà kàn kó mọ́ rógà. Wọ́n kàn kó mọ́ àwọn kínní. Ẹ̀kọ́ gbé lọ sí ṣé tábàtì ẹ̀kọ́ jí adìyẹ ṣé òrò ẹ̀wọ̀n ló yẹ kéèyàn dà? Àwọn òfin mo fẹ́ káwọn èèyàn wa máa fojú wo òfin tí wọ́n ń sọ ní tó fi mú àwọn ọmọ wa nílé ni o. Ká tiẹ̀ sọ pé lóòótọ́ ọmọ náà jí. Ẹ wo ibiṣẹ́ mo wà yìí, mo ní odidi àgbàlagbà àwọn kẹmọ̀ tó má lè ti arrest kan náà staff mi láàrin 24 hours máa mọ̀. Within 24 hours I will know. Mo láti place staff yẹn ní lórí sí admin leave until tó bá tó resolve case yẹn kó tó padà wá níṣẹ́.
tó bá mú court dispose stamp court stand stamped the disposition wa. Now HR ò ní sọ fún wa kí ni nǹkan tírú òṣìṣẹ́ bẹ́ẹ̀ ṣe o. Ló fi jẹ́ gbogbo àtàbà lọ́mọ náà ẹ jẹ́ ká máa kìlọ̀ fáwọn ọmọ wa. Pàápàá jùlọ nírú àwọn ìlú tá wà yìí. Wọ́n lè máa rò pé arrest is nothing nǹkan kan bẹ́ẹ̀. It impacts people's lives. It has a lot of negative impact. Or it doesn't go on your record. Please don't believe that nonsense. Let our children know they should stay clear of becoming jailbirds. Come on, pé kì í ṣe nǹkan gidi ní pé kọ́lọ́pàá àwọn múyàn kan lọ́mọ búùkù wọn kan mọ́ fingerprint wọn every time. Kan wá ní pé kò ń ṣe issue wọn á kàn fi wọ́n lẹ̀ náà ní nothing. Kí ni mo fẹ́ fàyọ ni pé is that I've seen nílùú ètò pé kéèyàn lọ jalè ní supermarket. Ọlọ́pàá dẹ̀ mú wọn with evidence. Same day wọ́n book wọn yìí wọ́n dẹ̀ release wọn ó láti show up ní court ni. Ọmọ ẹ̀ ló gbádìyẹ. So kọjá pé kẹ́ book kẹ̀kẹ́ ní kó padà wá sí court tàbí kẹ́tì ní káwọn òbí ẹ̀ wá bèèlè kalẹ̀. You understand? Tó yẹ pé ìlú gidi. Àwọn òfin tán láwọn ń tẹ̀lé náà àwọn tó ní òfin. Tí Nàìjíríà láwọn ń tẹ̀lé. Àjọ wa okay àwọn mú àwọn ọmọ tiwọn wọ́n fi wọ́n lẹ́jọ́ kan náà pé kó wá padà rádájọ́. This is where our people should start thinking that is the law actually protecting the citizens or is the law used as a weapon of terror? Ní orílẹ̀-èdè ibi tá láti wá. Ṣé à ń lo òfin bó ṣe yẹ ká lo òfin ni? Àbí a fi ń terrorize àwọn èèyàn wa? Okay, sir. Nígbà tí à ń dúró, mo kí yín o. Mo try àti ṣe window because mo fẹ́ wà too much heat yẹn fẹ́ pọ̀ jù mí. So ẹ jẹ́ ká pé káwọn èèyàn wá béèrè lọ́wọ́ ara wọn. Irú òfin tán fi mú ọkùnrin yìí pé ó jí adìyẹ gbé. Ṣó wà láti pé kó sun ọgbà ẹ̀wọ̀n ní ọjọ́ kan? Shouldn't that child, or if he was a young man, young adult, shouldn't that young adult be processed and released and asked to to report back to see a judge? Nílùú, if you're a first offender, lẹ́yìn ìgbà tó bá lọ rí adájọ́, ṣé a ní ṣe first offender ni? Tí ò bá ní adájọ́, tí ò bá ní agbẹjọ́rò tó lè gbà fúnra ẹ̀ tó wáyé pé ọmọ tálákà ni. Usually, àwọn tó bá ń jalè irú nǹkan bẹ́ẹ̀ náà tálákà ni wọ́n. Gọ́ọ̀mẹ̀ntì ló máa tún fún wọn ní agbẹjọ́rò. Tó wá ní pé ṣọ́ alákọ̀ọ́kọ́ ẹ̀ délé, ìnáwó bá ti ní pé alákọ̀ọ́kọ́ ẹ̀ ni okay, ó máa ṣe community service. Or ṣé ò ní ṣe irú ẹ̀ mọ́ kó stay out of trouble for the next 6 months. Otherwise, táwọn bá tó ti gbá mú nínú wàhálà míì, ìgbà yẹn ló ṣẹ̀ tó máa mọ̀ pé wàhálà ni. And they will release them to go. Eléyàn jí adìyẹ. Ṣó tọ́ pé kó sun àhámọ́ ọlọ́pàá àbí kó sun ọgbà ní ọjọ́ lálẹ́ kan ṣoṣo? Ṣó tọ́ bẹ́ẹ̀? Now, ẹ wá jẹ́ ká wò lọ́nà kejì. Bẹ̀rẹ̀ látorí àwọn ọlọ́pàá ojú títì. Tó pé ojúkorojú náà fi ń gba owó lọ́wọ́ yín lọ́nà àìtọ́. Tí òfin, the same òfin lórílẹ̀-èdè yẹn tí kò fààyè gbà. Òfin ò fààyè gbà pé kéèyàn jalè bí arákùnrin yìí tó ṣe jí tó bá yẹ pé lóòótọ́ ló jí adìyẹ gbé. Òfin ò gbà pé kó jalè. Òfin náà ò gbà pé kọ́lọ́gbà bá rí gbà lójú títì. Ṣó gbà ni? Àwọn ọ̀gá ọlọ́pàá náà tẹ́jú kó lọ ṣó gbà pé káwọn náà máa gba rìbá lọ́dọ̀ àwọn ọmọ wọn pé tán fún wọn ní returns. Ṣó fi gba custom officer ká máa gba rìbá ká tó gbé kọ̀ǹtẹ́nà kalẹ̀ kẹ́ tó clear ọjà. Ṣé òfin gbà àwọn tó ń gba rìbá lọ́wọ́ àwọn èèyàn ní airport kẹ́ tó either check in or check out? So òfin fàyè gba gbogbo yẹn. Ibo ló ti wà nínú òfin tí accommodation yẹn ti wà pé káwọn agbèrò wà ń gbòòrò tán gbowó lọ́wọ́ àwọn ọmọ gbogbo ẹni tí ó wọkọ̀? Àbí sófin wà níbi kan tẹ́nìkan sọ pé àwọn ọ̀rá àwa la nílẹ̀ ń bì ó lè dá tajà láì jẹ́ pé orí wa kó fowó san lẹ́wọ́ lẹ̀? Ṣó wà bẹ́ẹ̀? Káàtì wá sọ pé wà, let us leave it at alone. Ṣé
òfin fàyè gba káwọn adájọ́ wa kàn máa gba rìbá wọ́n mọ́ ṣòdodo a rí nǹkan tó ṣẹlẹ̀ mí nígbàgbé Délé Fárótìmí o àti sánù wọn yìí kí lórúkọ ẹ bàbá Afẹ́ Babalọ́lá. Does that not reek of corruption? À ń sọ̀rọ̀ adìyẹ bóyá 200 naira àbí 2000 naira ọ̀bùn gẹ́lì mi máa yẹ tán tá adìyẹ nísìn láti yẹ pé 50,000 naira káwọn pa adìyẹ kan nísìn. Let us say it is 50,000 naira. We're talking about your governors, your senators, we're talking about your local government chairmen, your councilmen that are taking millions of your money. Ẹ̀yin tẹ́ jẹ́ wọn tẹ́ gbé ọmọ ìṣẹ́wọ̀n ọdún 14 kò sí nǹkan tẹ́mẹ̀ rí ṣe sí àwọn gómìnà ìránkà dédé bàbá sàlẹ̀ máa tún kí wọn lójú títì mọ́ ní tẹ́ ń sá wọn ní mẹ́wàá àfàwọn ẹ fẹ́ lè sọ wọn dọ́lọ́hun. They are more prestigious and more popular in this community than innocent citizens that are law abiding. Ẹ má jẹ́ ká parọ́ tara wa. Àwa là ń sọ pé Barnabas la fẹ́ a ò fẹ́ Jésù. By our own actions. Because nígbà tán mú àwọn olè kankan ọwọ́ ọ̀tún Jésù àtọwọ́ òsì ẹ̀. Ọkọ̀ kan Jésù mọ́gi náà sọ pé ìgbà tí adájọ́ wò kú títí pé arákùnrin yìí ò ṣẹ̀. Wọ́n ní rárá òun gan-an ó ní ó dáa ó wá wò pé ilé tó ń terrorize yìí bóyá ẹ lè tiẹ̀ jẹ́ fi Jésù lẹ̀. Ṣé òun ní right láti fìkan lẹ́nu wọn? Ṣé Jésù tí ó ṣe yín nìkan tó ń wò yín sàn tó ń lajú yín tó ń pèsè ṣé òun lẹ́fẹ́ kó ń fílẹ̀ ní àbí Barnabas tó ń tẹ́tí mọ̀ páyé kò tọ́ ká tó bí àwọn bàbá wa ní Ṣínà Peter fi kọrin ní ìwà irọ́ àti ọ̀dàlẹ̀ ló ti wà náà nínú ọmọ ènìyàn iṣẹ́ ìran Yorùbá nìkan kò wà peculiar sí wa. Wọ́n ní no give us Barnabas ó lè yẹn gan ni a fẹ́ túlẹ̀ ṣùgbọ́n Jésù yìí àfi kó kàn mọ́gi. Now by our own actions nípa pé ká máa ṣa àwọn ọ̀daràn àwọn ọ̀dájú àwọn gbéwìrì àwọn tó pa àwọn náà ń ṣekú pa wá tẹ́ bá mọ nǹkan tí policies àti behaviours àwọn politicians yìí tó ń ṣe fún wọn wà gẹ́gẹ́ bí ènìyàn ikú tó bó ṣe ń dẹ̀mí ẹ̀wọ̀n yẹn légbodò the policies the things they do Ọlọ́run lè máa gbọ́ tó yẹ pé ó hàn sí wa tẹ́yìn kan bá ṣe ní movie tó fi hàn èèyàn ẹ rò pé ṣe ló yẹ kẹ́ ẹ ṣá irú ẹni bẹ́ẹ̀ pa meanwhile gba ẹ̀ ń rí wọn nígboro ẹ̀ ń ṣà wọ́n ni o. Bàbá rere sà gidi kan councillor wa ni chairman wa governor wa ni you know people celebrate them and they are worse than the worst of us. They are terrible than the worst people in the world. Ọmọ jí adìyẹ gbé wọn láwọn ògbẹ̀mí ẹ̀ ìjọ òkú náà dá fún ikú pé òun láti kú. Mo wá fẹ́ béèrè irú adájọ́ tó dárú àjọ yẹn ṣẹ̀mọ̀ ó kúkú lórúkọ ó ti kọ orúkọ tiẹ̀ náà kalẹ̀ tá bá ti ń dárúkọ ọmọkùnrin yìí èmi fẹ́ káwọn èèyàn náà mọ̀ dárúkọ adájọ́ yẹn irú orúkọ bẹ́ẹ̀ kò yẹ kó kúrò lẹ́nu àwọn èèyàn so that irú adájọ́ yẹn bóyá ńgbà tó bá kúrò lẹ́nu iṣẹ́ tán tójú rẹ̀ bá wálẹ̀ tán tí gbogbo ìjẹkújẹ tó ń jẹ kàn yẹn bóyá ara ẹ̀ ń balẹ̀ díẹ̀ tàbí tọ́lọ́run bá fi tí èṣù bàbá wa wá àdánwò díẹ̀ fún òun àtọmọ ẹ̀ bóyá orí rẹ̀ á pé á wá wo irú àwọn ìwà tó ti hù nígbà tó wà nípò agbára. Ta ni irú adájọ́ tí ìbá sọ pé ọmọ ẹ̀ jalè ṣùgbọ́n this is a young boy with a whole lot of future ahead of him. Ó dáa kátà yẹn tiẹ̀ decide pé òun á san fine yẹn pé we fine him ká ní 50,000 kọ́tẹ̀ ẹ̀ sọ pé kán lọ pé kí bàbá rẹ̀ lọ wá 100,000 naira wá kí gbogbo létí àwọn máa sáré káàkiri kádájọ́ lẹ̀ kó dẹ̀ lọ sanwó yẹn lẹ́yìn pé má ṣe irú ẹ̀ mọ́ o and give that young child this is a whole young child
that has lost 14 years. He was 19 at the time. No, 17 years old. Somebody who's a teenager. There's a teen at 17. By every standard in the world, he's not an adult yet. He was not an adult. This is an adolescent who should have been treated in juvenile, under juvenile process, but was tried like an adult and jailed. Actually, almost destroyed to death. He was committed to death by a judge. A judge who I'm very sure has taken bribes. A judge who I'm very sure have no moral standing in society. Corrupted. A judge who knows what these governors are doing and cannot, be merciful on an innocent child, because under 18 is still considered a child, a minor, even by Nigerian standard of law. But they were trying to put him to death. Kilode, to report ajo motalaka. Shandalon lebi ni pe kò dá wa bákan náà. Because bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá. Pé èèyàn kan jẹ́ tálákà yẹn bó ló ṣe wọ Ọlọ́run ni. Torí pé agbára kan ò ràn pé láti ní ọlá, láti ní ọrọ̀ láyé. Ọlọ́run ló máa ń fi fún ni. Agbára kan ràn pé kéèyàn dápé lára, kó dápé lẹ́mìí. Ọlọ́run ló ń fi fún ni, ó tẹ́ lọ́rùn bẹ́ẹ̀ ni. Àbí èèyàn kan náà bí tán gbèsè tí odò. Tán bẹ̀rẹ̀ lọ Jésù pé ṣé bàbá rẹ̀ ló ṣẹ̀ ní àbí ìyá rẹ̀? For 30-something years on the side of the bank of the river, kò sẹ́ni tí ó gbé wọ ní rúrú omi láti mú kára rẹ̀ yá. Wọ́n á ní ṣé bàbá rẹ̀ ló ṣẹ̀ ní àbí ìyá? Wọ́n ní ká lè fi agbára Ọlọ́run hàn ni. Ibi tẹ́sí máa mọ̀ pé gbogbo èèyàn tá a bá pàdé láyé ẹ̀dẹ́ àti àdánwò lọ́lọ́run fi ṣe gbogbo ọmọ èèyàn pátápátá tó ń pàdé wọn. In their shortcomings, in their weakness, in their disabilities, it is the will of God. A very minor child, and the only child of that woman. And the woman cried out, yet justice was death. Ẹ̀kọ́ kan lèmi kọ́ lára ilé. Pàápàá jùlọ fáwọn tó bá wà lónìí, tó bá wà ní ipò kan tó yẹ kán ṣe nǹkan tí wọn ò ṣe. Ẹlòmíì ni ó ṣe tí ó sì gbóríyìn. I'm not a fan of Governor Adeleke. Torí Governor oníjó lèmi máa ń pè wọ́n. Ijó ni bí ìgbà tó gbé kò sí, but nature tí ẹ bó ṣe ayé ìgbà kan náà wọ́n máa ń categorize àwọn tó bá wà nípò agbára rẹ̀ sí ipò ọlá, wọ́n ní ẹni ọlá. Ọlá táwọn dẹ̀ ń jẹ nísìnyí, ọlá fàmílétè kí n tutọ́ ni. Kàmájó zazu lójú títì. Nígbà tó pé nǹkan ló dáa fún ìlú. Èmi rò pé tílù ò bá rọrùn, tí ò rọgbọ, táwọn olórí wa ìtàn bá sì fẹ́ fi hàn tòótọ́, lè rí Awólọ́wọ̀ kọ́ mọ́ ṣe rú eléyìí, ẹni tẹ́ máa ń tó nífẹ̀ẹ́ àwọn èèyàn nìyẹn. Torí Awólọ́wọ̀ will be by his desk, thinking and working on how to solve the problems of the people, not dancing away on the street pé kẹ́ máa gbé latest zazu sójú títì. Kama nà pa wọn jó bíi kama ṣe bíi Michael Jackson. So I'm not a fan of the governor, but in this particular instance, he did something right, and we need to call it out. He did something right. Mo wá gbà ládùúrà pẹ̀lú oore tó ṣe. Àwọn ọmọ tiẹ̀ náà ní ṣàṣe, wọn ní ṣìrìn. Àmín. Lágbára Elédùmarè, bọ́lọ́run ti ń jẹ́ Ọlọ́run. Nípa agbára òtítọ́ àti ìfẹ́ tó fi hàn. Well, if he does it for his own political career to actually have a name, ó ti gba ẹ mọ̀ pé títí ẹni yẹn, but kò kàn ìyẹn kọ́ lèmi ń sọ. Regardless of whatever the reason why he did it, èmi wá torí eléyìí nítorí pé èèyàn kan ló sọ ọmọ kékeré sí ọgbà ẹ̀wọ̀n. Èmi náà wá lò pé
ṣe hàn pé iṣẹ́ tó kà kò yóò máa kéré ẹ̀ iṣẹ́ tí gọ́vùnà Adeleke bá ṣe pátápátá lòun náà ó kéré tiẹ̀ ṣùgbọ́n nítorí pé ó wò pé ó tọ́ láti fi ọmọ ọlọ́mọ yìí kalẹ̀ lẹ̀ mo gbà ládùúrà pé gbogbo àṣìṣe tó wù káwọn kó lè ní kò ní ṣoníṣẹ́ lórí àwọn ọmọ tiẹ̀ náà Ọlọ́run á jẹ́ kí wọ́n yè kí wọ́n yanjú á jẹ́ kí wọ́n máa bá láàánú pàdé wọn ò ní ṣìrìn lágbára Elédùmarè. That's my honest opinion about this. ṣùgbọ́n ọ̀rọ̀ adájọ́ tó múrú ọmọ ẹ̀ sí ọgbà ẹ̀wọ̀n tó tún ní kán lọ dé because ní Nàìjíríà kò sí jury system àbí adájọ́ ló máa ń dá ọjọ́. There's no jury that sits and decides your fate. I'm not sure the equals of this guy will decide that it's worth to go and put him to death. I don't think so. But some judges, I don't know what they're smoking. I don't know what they're drinking. I don't know what, but they have continued to show us, Nigeria. Why, if we remain Nigeria, they will continue to treat the people as animals. Because they think we don't know better. They think they have all the power. They can do and undo. They are the instruments of the government, and they can oppress and terrorize people. That terror will not leave their life, their household. Mm-hmm. But so the only child of a woman who doesn't the law itself calls for compassion? And what is the essence of the law if not to correct evil devices? You see a young child at 17 that you need to put into correction so they can change their way of life. If at all, so that they can be a different person and see the world in a different light. Meanwhile, àmọ́ wá ń tọpasẹ̀ yìí ẹ wá ní pé ikú ni ló tọ́ sí wọn bó ṣe rò yẹn irú èrò tó ní sọmọ lọ́mọ yìí kò ní síkò nínú ilé tiẹ̀ náà irú adájọ́ tó ṣe dárúdú ẹjọ́ yẹn mo ṣe wò pé when I see things like this, it is worth it that our people look at this story and see how all of the people we hold in high esteem nílé orúkọ tán pè wá àti irú àti ìyàtọ̀ fi ń jẹ wá. If at all it was true, because he is denying it now. It turns out to be the only child of the mother. The mother shouted out, but the voice drowned in their death, because they are deaf to the people's cries. Just like the president of Nigeria is tone deaf to the cries of the Yorubas today. Tambati wà nípò agbára etí wọn máa ń dín ní àṣà wọn di àṣàkẹ́ tán ti gé létí tán ti gé tí wọn lọ. Àwọn èèyàn oúnjẹ jẹ́ ń gbòòrò nísìnyí àwọn gómìnà yóò gbọ́ pé ebi ń pa àwọn èèyàn wọ́n ti gé wọn létí lọ. Kò sóná kò sómi kò sọ hospital kò sí kinní kankan ilé ìwé òṣìṣẹ́ bó ṣe yẹ kó ṣe wọ́n ti gé gbogbo wọn létí lọ. The only thing they hear is orin àti kan dẹ̀ máa jó. They understand is to steal and more stealing and more stealing and more stealing. Owó tí wọ́n ná tán owó tí wọ́n kó tí wọ́n lè ná tán. Èwo ló tọ́? Bíbélì tí mo sọ pé ó ní ìbùkún bẹnu láti fúnni ju àti gbà lọ. Why are you stealing? Why are you accumulating? Wọn ò mọ̀ pé ojú Ọlọ́run gan korò sẹ́ni tó kàn kó ọrọ̀ jọ. Fún ìfẹ́kúfẹ́ ara ẹ̀ láláì ṣe ìfẹ́ láláì tí ò sì nífẹ̀ẹ́ ẹ̀wọ̀n ènìyàn tọ́lọ́run fi ṣàdánwò sẹ́gbẹ́ ẹ̀. Bóyá lẹ mọ̀ pé àdánwò lọ́lọ́run fi wá ṣe lẹ́gbẹ̀ẹ́ yín gbogbo ẹ̀yin tẹ́ já darí wa yìí. Àdánwò ayé àtọ̀run la jẹ́ sí fún yín. Tẹ́ bá kọ̀ tẹ́ ṣe ń tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ múnú Ọlọ́run dùn ṣé inú Ọlọ́run lè dùn sí yín ni. Kò wá sínú àgbo kan tẹ́ ti lè wẹ̀ tẹ́ lè bọ́ torí Ọlọ́run ló mọ àgbo tó mọ tòun ló dá àgbo tó dẹ́wé tó dégbò tó dá omi tó dá ogbó ẹ̀. Ẹ kọjá ohun tí ò bá wí lọ. Àkókò lọ́lọ́run fi fún yín. Àkókò àwọn kan náà sọ ilé iṣẹ́ wọn. Ìgbà àwọn kan lọ́lọ́run tú wọn kalẹ̀ yìí. Gẹ́gẹ́ bí àṣà bàbá wa, ó ní èmi ò rẹ́ni tó mojú ọ̀rọ̀, ní ìsìnmẹ́ni tó mẹ́yìn rẹ̀. Eléyìí tẹ́ rí lákọ̀ọ́kọ́ yẹn fọmọ yìí, iwájú rẹ̀ ni. Eléyìí tẹ́ tó rí nísìn, ẹ̀yìn rẹ̀ lélẹ́yìí. Ṣé ọ̀rọ̀ Ọlọ́run kò tó ràn wò bí? Kò tó ń tá ń jókòó sí tá ń ronú sí.
ṣé kò tó nǹkan tá à ń ronú sí. That's why if our people know, there's a particular philosopher, Tony, if the masses know about their oppressors, tó bá mọ nǹkan táwọn tó ń oppress wọn ṣe, ó ní kò sẹ́ni tí ó kọ wọn tó ń fi digun dìde ńjọ́ kan and then chase them out and subdue them. Bá a pa àwọn èèyàn mọ irú ìwà ìkà, ìwà ìbànújẹ́ táwọn olórí irọ́ yìí tán ṣe fún wọn tán ṣe lè kò sẹ́ni tí ó kọ wọn, àwọn gan ò ní lè rìn gbòòrò láwọn adarí wa yìí. Ọjọ́ sì ń bọ̀ lọ́lọ́run wí, gbogbo nǹkan ṣe yẹn kán múra sí láti máa ṣe lọ. Èmi mọ̀ pé kò ní pẹ́ mọ́ bọ́lọ́run ti ń jẹ́ Ọlọ́run tí ògo ń jẹ́ tí ó kò sì ní bá ẹnikẹ́ni pín ògùn ara ẹ̀. Ìgbà tí yóò yá làwọn ọmọ. Again, I want to cap it up by saying Ọlọ́run á san fáwọn tó dájọ́ ẹ̀bi fọmọ ìtàn fi tí ò yẹ jẹrú ọmọ yìí. Àwọn ọdún 14 tó ti lose yẹn kò lè ever regain ẹ̀ padà. Ẹ má jẹ́ tanra wa, mi ò ń tanra mi. In 14 years, people listen. How many years ago ni Bloomberg bẹ̀rẹ̀ Zuckerberg bẹ̀rẹ̀ Facebook? Within 40 years, he was already a billionaire. Mm-hmm. From a child that is dropping out of college. This boy, for 14 years, only God knows what he will have done. But he was thrown in jail, they make him lie on the floor. And some people, some adults, like the judge, is able to sleep comfortably on his bed. Looking at the fact that he was alleged to have taken a fowl at the year last year. At the year. Just at the year. Hey, you can. Ẹni kan lọ pa katojú ẹ̀yọ̀dà kátẹ̀yìn ẹ̀tì bákọ̀. Irú wàkà bẹ́ẹ̀, irú ìdájọ́ bẹ́ẹ̀ kò ní kúrò nílé tiẹ̀ náà. Mo kọjú sí Governor Adeleke lẹ́ẹ̀kan sí. I'm not a fan of the governor, but on this, pé ẹ ti ẹ̀rọ pé ọmọ yìí deserve compassion. I pray your children will get compassion as well. But as for you, whatever you do, you will reap. Ẹ ṣé. Ẹ bá mi gbé gbòòsà lẹ́ẹ̀méje fún bàbá ẹgbẹ́ wa. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dá orúkọ wọn Dr. Abiodun Ojo. Ẹ kú iṣẹ́ ọpọlọ yín kò ní dọ́bà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ̀wọ́ ẹ máa bá wa pín ètò yìí, ẹ máa bá wa like, kẹ máa bá wa love. Ẹ jẹ́ kí n tún sáré káwọn tí wọ́n ṣe darapọ̀ mọ́ wa ká tó tẹ̀síwájú. Mọ́mí Yẹmí Folúkẹ́ mọ́mí ẹ ṣé gidi gan ni máa àgbáyé adalẹ́. Mr. Sikiru Adéwálé Suleiman ẹ káàbọ̀ ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Akínyìn Dade Stephen Ìdòwú ẹ ṣé gidi gan ni. Mr. Kenny Goodman mo rí yín ẹ like ẹ ṣé ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí ẹ máa bá wa like ẹ máa bá wa love kẹ máa bá wa pín ètò. Mo rí pé ojoojúmọ́ ní orí Facebook wọ́n ti tọwọ́ bọ̀ pátápátá tó yẹ pé ẹlòmíì ò tiẹ̀ mọ̀ mọ́. Tẹ bá wò lọ́wọ́lọ́wọ́ bá ṣe ń wò ìbóyè èèyàn kan péré èèyàn méjì bẹ́ẹ̀ kò dé mi dúró bóyá wọ́n rò pé èèyàn ló máa discourage mi. Mo mọ̀ yín ṣá kò tí ì tásìkò ni ṣe ti gbọ́ kò tí ì tásìkò tí máa dárúkọ yín. So bí èèyàn ṣe jẹ́ nìyàn ẹ jẹ́ kí n wo kọ́mẹ̀ntì bàbá wa yìí kan ṣe bí gọ́fúnà yìí ló fẹ́ yọ adájọ́ okay okay bẹ́ẹ̀ ni mi ò mọ̀ bóyá ní nǹkan sọ síbi kọ́mẹ̀ntì mo pè nìyàn sà yes. Ẹ jọ̀ọ́ fún mi ní ìṣẹ́jú kan mà. Okay sir. Ẹ jọ̀ọ́ tọrọ lọ́nà àwọn pè mí iṣẹ́ 1 second. Yes màmá yes ẹ ṣé gan mọ́mì mo rí nǹkan tí ẹ̀kọ́ bẹ́ẹ̀ ni gọ́fúnà Ọ̀ṣun state tó tọ́ ni tí kì bá ṣe páwọn èèyàn gbóhùn sí mike wọ́n sọ̀rọ̀ sókè tó yọ màmá Adépèlé Òjó níbi ẹjọ́ Timothy Adéjàre Adégòkè bẹ́ẹ̀ ni tí màmá yàn fún ní ìdájọ́ ikú ní ọdún náà lọ́hùn mo rántí wọ́n ti yọ màmá yàn ṣùgbọ́n ó kù bí dáàdì ṣe sọ ó kù ẹlẹ́dàá ẹ̀ ó kù tó wáyé pé ó ṣe é torí ìfẹ́ tó ní sí ọmọ yẹn ni tàbí torí
òṣèlú tó wà torí ṣẹmọ 2027 or whatever tí gbogbo wọn tí wọ́n ń wò lójú ó kù kò èṣe ọwọ́ ẹ̀ ṣùgbọ́n nǹkan tó ṣe pẹ̀lú màmá Adépèlé Òjó yan ó kù díẹ̀ káàtó yes ẹ ṣé gan ni bàbá wa ti rán wa létí àdúpẹ́ ẹ ṣeun bẹ ṣe ń bá wa gbé gbòsà fún wọn so ìyẹn lọ bẹ́ẹ̀ nígbà tí à ń dúró de bàbá ẹgbẹ́ mo máa fẹ́ ká dìjọ wo fọ́nrán yìí nípa ara Nigeria and its criminal justice system ta ló kọ ṣe rántí Barrister Délé Fárótìmí ní kódà nígbà tí ọmọkùnrin yìí sọ̀rọ̀ nígbà tí Olúṣẹ́gun Olówókéré tó jẹ́ pé orúkọ ẹ̀ ló jà fún ẹ̀yin èèyàn ẹ tún jẹ́ ká tún wo orúkọ ló máa ń roni o ó máa ń dára gbogbo ọmọ Yorùbá tẹ́ bá ń gbọ́ ohùn wa tẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ tẹ́ máa gbọ́ wa lẹ́yìn ètò tẹ́ tún máa gbọ́ wa lọ́jọ́ iwájú orúkọ ilé làáwò ká tó sọmọ lórúkọ ẹ jẹ́ ká máa wo orúkọ tá a máa fún àwọn ọmọ wa orúkọ yẹn ó ṣẹ́gun fún ni Ọlọ́run Elédùmarè ó dìídì ṣẹ́gun fún ni àìmọye àwọn tí ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ti ṣẹlẹ̀ sí tó jẹ́ pé wọn ò padà òkú wọn ni wọ́n lọ gbé kódà ìmí ìyá wèrè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣùgbọ́n torí orúkọ tiẹ̀ Olúṣẹ́gun Àjàṣẹ́gun Ọlọ́run ṣẹ́gun yan fún ni òun ó lọ sí wọ́n ní ajá tó lọ sílé ẹkù tó bọ̀ ni ó yẹ ká kí kú oríire ẹ káàbọ̀ padà dáàdì mi. ẹ ṣe gan ẹ má bínú mo kí mo tọrọ gáfárà lọ́wọ́ gbogbo ilé. no ó wà òkè. ẹ ṣe gan. wọ́n ní àwọn comment tí mi ò mọ̀ bóyá gbọ́ nípa gọ́fúnà tí tá à ń sọ̀rọ̀ ẹ̀ gọ́fúnà Adémọ́lá Adélékè tí nǹkan tí bàbá yìí sọ tí dadi Waris Jinado tí wọ́n òun ni mo ní nípa ti George adájọ́ obìnrin màmá abíamọ tí George tí gómìnà yan lọ rìtáyà wọn nítorí ọ̀rọ̀ Adédoyin tí wọ́n dájọ́. bẹ́ẹ̀ ni mo ṣe rí pé mo ṣe yan náà ọ̀rọ̀ kan ṣe understand ó ṣe kan ó dáa mo dẹ̀ sọ pé iṣẹ́ tó bá ṣe yóò kéré ẹ̀. I'm not, and I made it very clear, I'm not his fan. The governor is not, I'm not a fan of his. Ní iṣẹ́ tó, ẹ̀gbọ́n governor ilé mi ni mo like tẹ́lẹ̀. Unfortunately, Adeleke tó ṣaláìsí àkọ́kọ́ ṣẹrùbà. Dídẹ̀ ló fà ń gbà yẹn náà, akéré ńgbà tó ṣe bẹ̀rẹ̀ campaign tó wálé ńgbà yẹn náà ṣe. And the story that my father told me nípa bàbá wọn. I understand, Sherry, Bíbélì pé dáadáa. Because I based on the stories that my father told me, is that the father has been was a nice man in ìlú wọn. Ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀dẹ́ ni wọ́n, àbí? Bẹ́ẹ̀ni, ọmọ ẹ̀dẹ́ ni wọ́n, yes, bẹ́ẹ̀ni sir. So they talked about the father being a very, like a very faithful man, somebody who is very humble and who has done well. People really loved the thing. Emma, àríṣe láríkà bàbá rẹ̀ kún. Bàbá tí wọ́n ṣe dáadáa. And so it has pleased God to bless the children that came out of that house. Jesus. Right? And so when Adeleke was campaigning then, that's when we were hearing the late Adeleke. So it kind of just pleased that you see, wow, lójú ayé bàbá yìí, Ọlọ́run dẹ̀ jẹ́ káwọn ọmọ ẹ̀ wá ṣe rere. Bíbélì sọ pé ó ní ọmọ olódodo kan kò ní ṣàgbéjẹ. Bẹ́ẹ̀ni sir. Now, kò mí pé nítorí pé mo ká pé èmi jẹ́ ọmọ olódodo nísìnyí, pé bàbá mi olódodo mo á jọ mẹ́ pé mi ṣàgbéjẹ. Tèmi bá ṣe aláìṣòdodo, ṣáwọn ọmọ tèmi ń kọ́. You understand? Let me say, to him, they inherited a good name based on what my father had told me about this family. They inherited a good name, and if you look at them, they are doing very well. These children are doing very well. All strong of them, they're doing well. Ṣùgbọ́n táwọn ò bá ṣe dáadáa, kí ni nǹkan tí ó ń bọ̀ lẹ́yìn pẹ̀ fáwọn ọmọ tí wọ́n mọ̀ àmọ́ ni. Ọdún tó pé Gọ́vnà Adélékè eléyìí Adémọ́lá yìí ó tú ọmọ yìí sílẹ̀
ẹ pé my prayer too was very pointed pé kó wú Ọlọ́run láti dá àwọn ọmọ tiẹ̀ sí pé kó máa bá àánú pàdé. Iṣẹ́ tó ń bá ṣe yóò kẹsàn tiẹ̀ olúkàkùn ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀ ṣùgbọ́n ó wù mí pé mo gbà ládùúrà bẹ́ẹ̀ tinútinú mo rẹ̀ fi súre yẹn pé torí pé ó dùn ìyá yìí nínú tí ó jẹ́ kó pàdánù ọmọ yẹn sọ tá bá po clip yẹn dáadáa ó ní àmọye àwọn èèyàn tó kú nínú sẹ́ẹ̀lì mẹ́ tí ó mọ̀ bóyá ó máa dọ̀la bí ò dọ̀la bóyá ó máa jáde bí ò jáde. At a tender age for him to be seeing that type of violence. This is the type of world this young man is seeing now. He's seeing the world as a wicked world. He needs a lot of counseling and a lot of therapy to become a normal being. That's the damage they have done. I don't want two lines here. He's a normal person. Huh? So you wonder what type of quality of life he's going to live. How is it? He will have access to counseling, to therapy, and to even getting back into working into the normal lifestyle, normal work life, understanding the things that have taken place while he was in detention. The advancement in technology and all that. There's no such thing. He's going to have to recoup and try to. Where is he going to start from? Because he left at 17. You're releasing a 30-something-year-old back into a 17-year-old world, a world that has changed drastically that he does not understand. Other than the fact that he's free, he's no longer sleeping on the floor, he's no longer in bondage. But where does he go from here? Ìdájọ́ àìṣòdodo náà kò ní kùnú létí wọn náà. Èpè kọ́ àwọn fúnra wọn náà pè fúnra wọn. Wọ́n máa ń kẹ́nìkan máa sọ pé bẹ́ẹ̀ Abíọ́dún wá bí òun ṣe pèlè àwọn kan lórí. Ẹ bá kàn jẹ́ orí ahun kójú bẹ́ẹ̀ lọ. Èmi ò kúkú fún mi ìfẹ́ nǹkan kan bẹ́ẹ̀ nu tí mo fi ń sọ̀rọ̀. Ọ̀rọ̀ àfàrà èmi ò kò sáfọ̀ṣẹ́ kan tí mo ní bí kò sí má yí nǹkan sí ní anywhere. Ìdẹ̀fà àwọn mi kan ètè kankan níbi anywhere. I don't have none of that. Ṣùgbọ́n iṣẹ́ èèyàn ẹni tó bá dé irú ògbọ́dọ̀ mọ́tọ̀. Bẹ́ẹ̀ni sà. Ṣé ń téèyàn bá ṣe ni ló máa rí bá? Irú adájọ́ tó wúrú ọmọ kékeré ọmọ 17 years tẹ́ni pé kan lọ dájọ́ kú nítorí pé ó gbé adìyẹ kan. Ṣé àti máa kó ti dérú ni? Ó ti dandan kẹ́rù tọ́ lẹ́yìn. Irú ìdájọ́ bẹ́ẹ̀ kò ní kúrò nínú ilé tiẹ̀ náà. Àṣẹ ni. Ẹ ṣé. Ẹ ṣeun gan ni sà, ẹ kú ohùn. Nígbà tí ká tó tẹ̀síwájú ẹ jẹ́ kí n tún sáré káwọn tí wọ́n tún ṣe darapọ̀ mọ́ wa. Ìyá wa Jọkẹ́ Bọ́dúnrìn ẹ kú ọjọ́ mẹ́ta mọ́mì ẹ káàbọ̀. Àǹtí mi mọ́mì Rísí Ashiru ẹ káàbọ̀. Gbogbo ilé wa ń kọ́ ẹ ṣe gidi gan ni mà. Mr. Kenny Goodman akínyìn ẹ káàbọ̀. Màámi Princess ọmọ onílù kò fẹ́ otú ìlú òdẹ ní tún ní àsìkò tí ní o. Àgbáyé adalẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ káàbọ̀ sí orí ètò yín ètò wa. So ẹ ṣeun gan ni sà ẹ kú ohùn. Ṣé ẹ fẹ́ kí n tún play ohùn ọmọkùnrin yan ni ká tó tẹ̀síwájú àbí ká tẹ̀síwájú sà? Èmi wo bẹ́ẹ̀ ni mà àti ohùn ìyá rẹ̀. Ìyá ẹ̀ táwọn yẹn ti lè rí ìyá yẹn. Ẹ wojú look at that woman. Mo bá arábìnrin náà yọ̀. Mo bá ẹlẹ́dàá wọn dúpẹ́. Mo bá ìdílé wọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sì gbàdúrà pé Ọlọ́run ló lè mú ìkólọ padà bọ̀. Ó nígbà tó bá ń padà ní bí ìsan mi ní gúúsù ni. Gbogbo ìkólọ tọ́lọ́run ti dé èṣù tí Sátánì ti gbà lọ kúrò nínú ìdílé. Ọlọ́run nìkan ló mọ̀ bó ṣe lè ṣe. Ọlọ́run á bá mi dá padà fún wọn. Ṣùgbọ́n mo wá àwọn èèyàn wọn kú oríire. Wọ́n kú pé Ọlọ́run jẹ́ kí àìṣòdodo kó gba ọmọ kúrò. Kó sọ wọ́n di àgàn ọ̀sán òpó kó sọ wọ́n di àgàn ọ̀sán gangan. Ẹ ṣeun gidi gan ni sà. Fún ìdí eléyìí ẹ máa gbọ́ ohùn torí pé copyright ṣe mọ̀ torí mi ò ní parọ́ fún yín ara mi á máa sọ̀rọ̀ fún mi kí wọ́n má lọ claim copyright ní orí YouTube. So kò ní ìdẹ́ka àwọn èèyàn náà lè wò lórí wọ́n lè lọ wò it's always on the social media. Ibi kan mo ṣáàrí tó pọ̀pọ̀ lórí kìnìún náà mo forward ẹ̀ sí yẹn
wọ́n ti lè gbóhùn ẹ̀ mo lè pè I acknowledge and and then that covers that. Ẹ ṣé gan ni sir. Mr. Abiola Bello ẹ káàbọ̀, ìyálóde orí ìkànnì wa Madam Modunni Ade ẹ káàbọ̀ ẹ kú ṣe ni. So ẹ jẹ́ ká gbọ́ ohùn. Ọgbà ẹ̀wọ̀n kì í ṣe ibi tí ó dára, kò sí ìgbà tí mo lò nínú ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 yẹn tí mo ní ayọ̀ lọ́jọ́ kan rí. Ǹjẹ́ ẹ rántí Ṣẹ́gun Olówókèrè tí ròyìn rẹ̀ gbòde kan wípé wọ́n dájọ́ ikú fún un lọ́mọ ọdún 17 lórí ẹ̀sùn wípé ó jí adìẹ gbé. Ó ti padà sílé báyìí lẹ́yìn tí orí kó yọ nínú ìrìn àjò tí òbí kì í bá ọmọ rìn. Ṣẹ́gun bá BBC Yorùbá sọ̀rọ̀ lẹ́yìn tó gba ìtúsílẹ̀, ó sì ṣàlàyé àwọn nǹkan tí ojú rẹ̀ rí ní bébì ikú àìtójọ́. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀yọ́ ní ìpínlẹ̀ Odò ti local government. Bí mo ṣe ti iléèwé dé láti ní ọjọ́ náà tí mo ti iléèwé dé, mo lọ sí ilé láti lọ ṣe àwọn iṣẹ́ kékeré tí mo máa ń ṣe nílé gẹ́gẹ́ bí ìrànlọ́wọ́ fún àwọn òbí mi. Mo dẹ̀ ṣe parí, mo gba ibi ilé ìtajà bàbá mi lọ. So mo wà níbẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn ni mo gbọ́rò ìbọn tí àwọn ọlọ́pàá yìnbọn lẹ́ẹ̀mejì sókè tí wọ́n fi wá mú mi nírọ̀lẹ́ ọjọ́ yẹn. Àwọn ọmọ kékeré àwọn àgbàlagbà náà wà bẹ́ẹ̀ torí bíbẹ̀ ó jẹ́ ibi tí àwọn ọmọ kékeré ọ̀dọ́ tí máa ń ṣeré púpọ̀ jù torí snooker wà ń bẹ̀, table tennis wà ń bẹ̀. So fídíò cassette dẹ̀ ni bàbá mi ń ṣe tó máa fi fídíò rent fún àwọn èèyàn. So máa ń play music ń bẹ̀ láti fi ṣe ìpolówó ọjà cassette tí wọ́n ń tà. So ìró ìbọn tí àwọn ọlọ́pàá yìn ní gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní sáàtọ̀ sọ́sọ́ kí ló ṣẹlẹ̀ kí ọwọ́ àwọn ọlọ́pàá ṣàtò mú mi. Àárọ̀ ọjọ́ kejì wọ́n gbé mi lọ sí Òkùnkùn. Gbàtí máa dé Òkùnkùn ni mo bá àwọn ọmọ yẹn àwọn mẹ́fà wọ́n ń jẹ ráìsì àti pure water lọ́wọ́ mi. Lọ́sẹ̀ tí jáde lẹ́lẹ̀ nínú mọ́tò àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní bèèrè láwọn ọmọ yẹn pé ṣé wọ́n mọ̀ mí? Wọ́n láwọn mọ̀ mí. Wọ́n ní báwọn ṣe mọ̀ mí, wọ́n ní èmi náà máa lọ jí adìẹ àtẹ̀yìn ní pótẹ́ àwọn mi pé kò ṣe àwọn nìkan nítorí làwọn ṣe dárúkọ mi. Mo ní èmi ò ṣe ẹni tó jọ bẹ́ẹ̀ o. Báwọn ọlọ́pàá ṣe bẹ̀rẹ̀ sí ní nà mí nìyẹn. Ìgbà tó dẹ̀ dọ́kú wá sí station àjọ wà ń bẹ̀ fún ìgbà díẹ̀ kó tó di pé mo gbọ́ pé wọ́n ní wọ́n bèèlì nínú àwọn yẹn ní station yẹn lẹ́yìn ọ̀kan àbí méjì nínú wọn. So àwọn tó kù wọ́n jọ kó wa lọ sí kóòtù ni. Bàtà rẹ̀ dé kóòtù wọ́n ní àwọn 4 kankan máa lọ sí juvenile home bí tó máa kọ́ ọmọ kékeré sí bí kan máa kọ́ wa lọ sí ọgbà ẹ̀wọ̀n Iléṣà. Lẹ́yìn bí oṣù 4 sí 6 rẹ̀ ó ní èmi gbọ́ láti ìlú wa tán ní Ọlọ́run ti ṣe pé wọ́n ti dá yín sílẹ̀ o pé àwọn ọmọ tó kù gan wọ́n ti wálé ní èèní pé àwa náà máa kúrò àìnú wa náà tètè dùn ní ọgbà ẹ̀wọ̀n Iléṣà táwa pé tán Ọlọ́run ṣe o Ọlọ́run kò rí pé ìyá àìmọ̀dé ní ìyá tí a jẹ. Àwọn òbí tèmi náà dẹ̀ wá bá mi ní Iléṣà ní ọjọ́ kejìjọ́ yẹn pé bí àwọn alákòóso ọgbà ẹ̀wọ̀n Iléṣà wọ́n á fi ìgbẹ́ náà sílẹ̀ pé àwọn ọmọ tó kù náà wọ́n ṣàti wá sílé lánàá pé wọ́n ti rí wọn. Kò tó lè bá àwọn ọgbà ẹ̀wọ̀n Iléṣà sọ pé rárá o ẹ̀sùn tó fi kan èmi ó yàtọ̀ sí tiwọn pé ẹ̀sùn adigunjalè ló fi kan èmi àti Sunday pé àwọn ọmọ yẹn ń tiwọn àwọn ọmọ kankan nípa wọn pé wọn gbé wọn wá síbi. Ẹ̀tọ́ ọdún mélòó dákúgbé? Ọmọ ọdún 17. Mi ò ní àǹfààní kankan láti jẹ́ kí wọ́n gba béèlì mi láti police station yẹn náà ni mo ti di èrò ọgbà ẹ̀wọ̀n Iléṣà kó tó di pé ó di ọdún 2014 tí adájọ́ ṣe ìdájọ́ ikú fún mi. Mi ò fojú kan rí mọ́ láti 2010 títí tí Ọlọ́run fi lo gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè fún mi ní oore ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì láti padà sí ìgboro àlàyé tí mo ṣe wá rí ìgboro àti ìlú mi yẹn gangan padà ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025. Rírí tí mo rí ó pọ̀ kódà tó kọjá ọjọ́ orí àti òye mi nítorí pé ojú mi rí oríṣiríṣi pé wọ́n ṣe bí ọmọ ènìyàn ṣe máa ń wà nínú ọgbà ẹ̀wọ̀n rẹ̀ a máa sùn sílẹ̀ lẹ́lẹ́ la máa ń sùn sí ẹnìkan bá kọrí sókè báyìí ẹnìkan kọrí sílẹ̀ bí ẹja la sì máa ń sùn. So gbogbo nǹkan níbẹ̀ ló dẹ̀ ní ìgbà àtàkókò ìgbà tí wọ́n máa ṣí wa pé ká tọ̀ ìgbà tó máa ṣí wa pé ká yàgbẹ́ ìgbà tó máa ṣí wa pé ká jẹun ìgbà
ìgbà tó máa fún wa ní oore ọ̀fẹ́ láti lè lọ pè níbi fóònù ní wẹ́fíà láti lè gbọ́ ohùn ẹbí àbí ará tí mo tó fi kúrò bẹ́ẹ̀ tí mo tó fi dé ọgbà ẹ̀wọ̀n Ìbàrà nígbà tí wọ́n dájọ́ ikú fún mi pé àwọn tí wọ́n ti dájọ́ ikú fún bíi ti tèmi ní àwọn tí wọ́n wà yìí náà mo rí àgbàlagbà mo rí ọmọdé bíi tèmi náà so ojú mi rí ṣé ti àwọn èèyàn tí ó kú ni mo fẹ́ sọ ní lójú mi tẹ́lẹ̀ a máa jọ sùn sí ẹ̀gbẹ́ ara wa báyìí tá a máa jọ sọ̀rọ̀ tá a máa kọ́mọ̀ràn ká tó rí ká tó fọ̀ wọn ní ẹni yìí ti kú tó túmọ̀ sí pé ọgbà ẹ̀wọ̀n kì í ṣe ibi tí ó dára kò sí ìgbà tí mo lò nínú ọgbà ẹ̀wọ̀n fún ọdún 14 yẹn tí mo ní ayọ̀ lọ́jọ́ kan rí kò sí bó ṣe lè gbé látàárọ̀ tí lè máa fi sùn ṣàgbọ̀dọ̀ rí nǹkan kan tó máa mú mi sunkún tó máa pa mí lẹ́kùn ṣùgbọ́n ní kété tí mo gbọ́ pé gómìnà Adeleke ó fún mi ní oore ọ̀fẹ́ ẹlẹ́ẹ̀kejì láti padà sí ìgboro àlàyé kódà ọjọ́ tí mo jáde nínú ọgbà ẹ̀wọ̀n yẹn ni mo ti sọ fáwọn òbí mi pé mo máa yí padà sí ọjọ́ ìbí mi gangan ó ní máa fi máa máàkì ọjọ́ birthday mi torí pé ọjọ́ mọ́ nígbàgbé ni. Kò sí ọdún tí mo ṣe láti gbà tí ọmọ mi ti wà níbẹ̀ tó jẹ́ ọdún ayọ̀ fún mi. Báwo ni mo ṣe fẹ́ sọ ọdún ayọ̀? Ọmọ ẹyọ kan oṣù tí mo wà lẹ́wọ̀n. Kí ni mo fẹ́ ṣe? Oúnjẹ ni mo fẹ́ dá ni. Aṣọ ni mo fẹ́ fúra ni. Àbérò ni mo fẹ́ pè wá lólé mi pé wá bá mi jẹ́ ìjẹ́ ọ̀dọ́ tó lè dùn mọ́ mi. Bí kò ṣe pé ọ̀dọ̀ rẹ̀ ó ní gbogbo ọkàn mi wà. Ó ní gbogbo ayé mi wà. Mi ò sọdún ayọ̀ rí. Nígbà tó ń gẹ́sì ti fi wá lọ́kàn balẹ̀ pé òun kì yóò kú ikú kíkú kan bí kò ṣe yíyẹ ṣe bí adájọ́ ayé ló dájọ́ mẹ́rin àti dáàdì mi ẹ lọ́ fọkàn yín balẹ̀ tí mo bá mọ̀ nípa ẹ̀dìyẹ yìí mi ì ní bọ̀ ṣùgbọ́n tí mi bá mọ̀ nípa ẹ̀ òun padà bọ̀ wálé. Mélòó la fẹ́ sọ nínú ìrìn àjò SEGUN ṣùgbọ́n a dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run àwa dúpẹ́ lọ́wọ́ gómìnà wa torí ọ̀rọ̀ SEGUN ṣe tí a lè máa rò báyẹn ó ti pẹ́ náà láti bí ọdún 14 náà láti rojọ́ ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa tó ní ẹjọ́ wa yìí yóò dópin níjọ́ kan. Mo wá máa ń ṣe àbẹ̀wò sí àwọn ọgbà ẹ̀wọ̀n ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Àbẹ̀wò yìí ni mo ń ṣe lọ́wọ́ mo ti lọ sí Iléṣà àti àwọn ọgbà ẹ̀wọ̀n kọ̀ọ̀kan. Ni mo ń ṣe lọ́wọ́ bíi ọdún díẹ̀ sẹ́yìn tí wọ́n fi gbé kéèsì SEGUN wá síwájú mi. Àtìgbà yìí ni mo ti di SEGUN mọ́ ẹrù mi tí mo ti mú gẹ́gẹ́ bíi ọmọ ìyá ọmọ bàbá mi tí mo sì ń bẹ lọ́hùn pé kárí àánú gbà. Kí Ọlọ́run tó fi gómìnà àìkọ̀wé káàkiri oríṣiríṣi làpọ̀ tó kọjá tó pọ̀ làkọjá léèsì kò sì máa sọ ju ká máa dúpẹ́ fọlọ́run lọ. Kọ́lọ́run tó wá lo gómìnà láàánú ọ̀dọ̀ Adémọ́lá Adélékè fún wa. Ní kété tí mo jáde síta báyìí lọ́wọ́ tí mo wà mi ò ní nǹkan kan láti fi lè bọ́ ara mi nítorí pé àwọn òbí mi náà ni mo gbọ́kànlé àwọn náà dẹ̀ ti mú gbogbo nǹkan tí àwọn náà ní gẹ́gẹ́ bí tí wọ́n sọ fún mi àwọn náà ti gbà lò láti fi lè gbé ìgbésẹ̀ láti gbà mí jáde ṣùgbọ́n ìgbà tó wà lọ́kàn mi ni pé tí bá lè ràn lọ́wọ́ láti ọ̀tún àti láti òsì máa wá ọ̀nà láti máa wá àwọn kan tí ìgbẹ́ náà lè máa gbà láti fi sọpọ́tì ara mi kí n má bàa máa jókòó sílẹ̀ lásán tàbí tí bá rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ anybody láti ọ̀dọ̀ ìjọba láti tẹ̀síwájú nípa ẹ̀kọ́ mi náà déédéé ni. Ẹni tó sọ fún àwọn yẹn ga. Ẹ má bínú ẹ jọ̀ọ́ mọ́mí Yẹmí Folúkẹ́ ẹ jọ̀ọ́ ẹ má bínú mi ò mọ̀ bóyá mo kí yín ẹ jọ̀ọ́ a kí yín o ẹ má bínú mà àgbáyé àdálẹ́ mà lẹ́ẹ̀kan sí a kí gbogbo aráalé lápapọ̀. Dádì òun láti gbọ́ yìí o ẹni tó ń pè mí nígbà tí mò ń play kìnìyàn ẹ lè pè padà till now tàbí máa try láti pè yín because mo fẹ́ káwọn aráalé gbọ́ kí wọ́n gbọ́ kúlẹ̀kúlẹ̀ kó fi lè yé àwọn àtàwọn tó bá tún máa gbọ́ wa lọ́jọ́ iwájú so mi ò lè gbé call nígbà tí ẹ pè mí so mi ò mọ̀ bóyá nìkan ó dàbí pé nìkan kan tẹ fẹ́ sùn ẹ jẹ́ bẹ́ẹ̀ ni ìyára jẹ́ má bínú pé bí àdúrí àábẹ̀yìn iṣẹ́ díẹ̀ ni okay sir. ẹ wo irú statement tí ọmọkùnrin yẹn sọ síta ẹ wo statement tó sọ talent tó fẹ́ ibo ló kò ti bẹ̀rẹ̀ ṣe é pé èmi náà tó kọ́ sọ pé ibo náà ti fẹ́ kí irú láìpẹ́ ọmọ yẹn bẹ̀rẹ̀ ṣé ó ṣe àwọn ìpadà sí iléèwé tí ò ṣiṣẹ́
àwọn tó lọ léèwé kan tó ń jáde ṣé wọ́n ríṣẹ́. So our situation is very dire ní orílẹ̀-èdè tán pín wa sí. Àfikọ́ ló ń gbà wálẹ̀. Ibẹ̀ tẹ́mi kàn fẹ́ bẹ́ẹ̀ ni pé pẹ̀lú gbogbo ọgbọ́n tọ́lọ́run kọ yín àti pàtì agbára pé àtẹ bá lè gẹ̀ẹ́tì kọ́ńtàtì arákùnrin yìí. Okay, sir. Lágbára Ọlọ́run Elédùmarè lórí orúkọ ẹgbẹ́ yìí we can pay him 500,000 naira lágbára Ọlọ́run àwọn ọmọ ogun kó tiẹ̀ fi bẹ̀rẹ̀ nìkan àwọn tó bá lè fẹ́ support yẹ. You know, this type of where does it start? How do gbogbo àwọn tó bá dẹ̀ bá lọ́wọ́ sí tó bá jù bẹ́ẹ̀ yẹ mọ̀ gbogbo àwọn tó bá dá sí lágbára Ọlọ́run ìpín ìbànújẹ́ báyìí ò ní kàn wọ́n o. Àmín. Ìran ti ran wọn lágbára Elédùmarè. Àmín. But you know, as a you know, from Iyalaje's talk show, we will be able to give. We will definitely, but directly to him, the sum of 500,000 naira. Lágbára Elédùmarè. Ẹ ṣé. Wow. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi gbé fún bàbá ẹgbẹ́ wa, Dr. Abiodun Ojo. Mo máa lágbára lọ́wọ́ Ọlọ́run pẹ̀lú ìdánilójú. Torí wọ́n lọ sí arákùnrin yìí lọ sí ọ̀dọ̀ Dr. Abiola Adébáyọ̀. Yes. So mo máa fi ṣe iṣẹ́ ṣe lágbára Ọlọ́run. Gbogbo ọ̀nà ni a máa wá láti fi gẹ̀ẹ́tì arákùnrin yìí. Ẹ ṣé gidi gan ni. Ẹ jẹ́ kí bàbá tí wọ́n ń pè mí yan ẹ jọ̀ọ́ ẹ pè mí padà. Toró dàbí pé fẹ́ dá sí ètò. Ẹ jẹ́ kémi náà pè wọ́n padà. Wọ́n bá ṣe so. Okay. Hello ma, ẹ kú ṣe hàn. Àdìjọ ń ṣe ni ẹ káàbọ̀ sí orí ètò sàn. Ṣé Ọlọ́run àti bàbá mi pé lérè o. Àmì gbogbo wa àtẹ̀yìn náà sọ. Ṣé lásán? Bàbá mi mo kì í sàn. Ẹ káàbọ̀ sà, Akin ẹ ṣeun. Ẹ ṣe mo dúpẹ́ o, ẹ kó àdúró tí wàá gbogbo bá. Iyalaje ẹ wò ó wà ó deep nǹkan tí mo jẹ program tí mo tún gbọ́ lálẹ́ ó deep nǹkan tó mo wá fi kọ́mọkọ̀ fẹ́ dá sí ní pé ṣe rí orílẹ̀-èdè Nàìjíríà èyí tó worst nǹkan tó worst ju nǹkan tó ṣẹlẹ̀ fún sí Olówókéré ó ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà for now. Ẹ lọ wò tí ẹ lọ wo àwọn èèyàn tó ń lọ prison tó lọ wo àwọn èèyàn tó wà prison kò mọ́wọ́ kò mẹsẹ̀ pọ̀ jù prison. Ẹ kọ́ tí ibi pẹlẹbẹ wọlé jẹ́ pé kẹwo Nigerian government àti Nigerian judiciary Nigerian security agency ẹ kọ wọ́n bọ́ yẹn tìtì àwọn ọmọ Nàìjíríà wọ́n tìtì wa gẹ́gẹ́ bí ẹdìyẹ tó kó sínú cage àjọ anybody kò sí kankan kò sẹ́ni tì wọ́n lo authority yẹn authority yẹn ló ń lò wọ́n dẹ̀ fi modern so many youth ẹ wọ́n gbà táwọn SARS tó ṣe wà tó dípò tó ń jẹ́ SARS gbà yẹn kò sí ní wọ́n kọ́ dédé rí yàn wá dẹ̀ yìnbọn fún wọ́n kọ́ dédé rí youth wá dẹ̀ yìnbọn fún bẹ́ẹ̀ni oríṣiríṣi bẹ́ẹ̀ ẹ̀wọ̀n kan tó ra ṣẹlẹ̀ nígbà yẹn SARS tó dípò wọ́n kàn protest àwọn ọmọ youth wọ́n kàn protest lásán ẹ̀dẹ̀ bẹ́ẹ̀ sì máa pa àwọn ọmọ ọlọ́mọ ẹ̀dẹ̀ pa wọ́n bẹ́ẹ̀ ẹ̀wọ̀n ìgbà tó bá náà fẹ́ ṣe protest lásán Nigerian government tó jẹ́ Nigerian security agency tó yẹ kó jẹ́ last man standing fáwọn masses àwọn ló yẹ kó jẹ́ last man standing fáwọn masses pé ó dá bàálà ẹ fẹ́ ṣe tó bá nídìí ẹ lè jáde láti wọ́n máa protest Nigerian security agencies ló máa kó bọ́n ló máa pa àwọn youth ló máa ṣe oríṣiríṣi àìmọ̀ èèyàn ló ń kú lójoojúmọ́ ní Lagos State ìgbà igun àwọn task force wọn kò dédé raid lálẹ́ yẹn pé so many people ló ń sọ under bridge àwọn ọmọ kékeré mi ẹ máa lọ́dún mi tẹ bá dé under bridge mi ẹ máa rí àwọn kékeré tó ju 7 years tó ju 6 years lọ tó ti tán sùn ta Nigeria task force wọ́n dẹ̀ wọlé wọ́n dẹ̀ kó àwọn ọmọlọ́mọ wọ́n dẹ̀ kó ọmọlọ́mọ wọn dẹ̀ ní wọn dẹ̀ ní traces àwọn ọmọ yẹn mọ́ wọ́n dẹ̀ lọ pa àwọn ìmí ìwọ̀n apádànù ìmí ìwọ̀n àṣẹ bó ṣe wù wọ́n many things tó ń ṣẹlẹ̀ nínú ní especially ní orílẹ̀-èdè Nàìjíríà yìí tẹ́ pé ẹ wò kò jọ pé èèyàn wà nù prison gan better Nàìjíríà for now àwọn olówó àwọn tó lẹ́nu lọ́rọ̀ wọ́n sì lè máa wò pé àwọn ní security àwọn lẹ́nu lọ́rọ̀ àwọn lè ṣe àwọn lè mọ̀ but àwọn tí ò ní nǹkan kan tó jẹ́ poor masses ojú wa rí tó
ordinary èèyàn lásán á kàn sọ pé màá rán ẹlẹ́wọ̀n ó dẹ̀ máa rán lẹ́wọ̀n láìṣẹ̀ láìrò á dẹ̀ rán lẹ́wọ̀n ló sọ yẹn ó ń ṣe ló sì ń ṣẹlẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ dọ́là tí kò dẹ̀ sí ìdájọ́ tó sí ìdájọ́ òdodo ní Nàìjíríà mọ̀ tó sẹ́ni kò sí àwọn adájọ́ tó máa dájọ́ tó dẹ̀ máa ná wọ́n tún máa náwó fádájọ́ pé aláwọn fẹ́ rán lẹ́wọ̀n níṣẹ́ kí ló ṣe àwọn kò fẹ́ rán lẹ́wọ̀n ni kò sí kókò àpẹtẹ àwọn kò fẹ́ rán lẹ́wọ̀n ni tó dẹ̀ ṣẹlẹ̀ táwọn adájọ́ á dẹ̀ tún gbowó wọ́n á dẹ̀ tún rán lẹ́wọ̀n lóòótọ́ ẹ̀mọye lómìnira máa pa nípa sàárà ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ lójú mi lọ́jọ́ kan pé mo rí gbogbo ìjọ yẹn omi bọ́ lójú mi wọ́n gbé àwọn èèyàn bọ̀ láti prison ni wọ́n wà nù black man wọ́n wà nù màárẹ̀ wọn mọ́tò jàǹgó tó máa fi kó wọn kó ní court wọ́n kó wọn lọ court wọ́n wá kó wọn padà sí prison wọ́n ti kó wọn court wọ́n wá kó wọn padà sí prison lọ́tọ́ dé airport road wọ́n dẹ̀ rí ẹni tó lọ jẹ́jẹ́ ara ẹ̀ lọ wọ́n dẹ̀ fi ẹnìkan lẹ̀ nu mọ́tò yẹn wọ́n dẹ̀ mú ẹni tó lọ jẹ́jẹ́ ara ẹ̀ wọ́n dẹ̀ mú ọpẹ́lọpẹ́ àwọn bọ́ìsì tó bu àwọn tó sáré pàdé lé wọn lórí pé ibi báyìí kọ́lẹ́ ti máa ṣe léyìí ibi báyìí kọ́lẹ́ ti máa ṣe léyìí ibi báyìí kọ́lẹ́ ti máa ṣe léyìí tó gba àbọ̀bọ̀ yẹn lẹ̀ tí bọ̀bọ̀ tí wọ́n mú jẹ́jẹ́ tó lọ jẹ́jẹ́ rẹ̀ tó ráyè bọ́ lọ́wọ́ wọn báyìí kò tiẹ̀ bọ́ wọn bàtà mọ́ ó kàn sá lọ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́. ní oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ojú àwọn kò léyàn kò lára kò léyàn ojú wọn rí mẹ́wàá mo mú ní kí n dá sí sáà ẹ wo ọlọ́run ojú wa tó bá mi lékun lákàyè ìtẹ́túbọ̀ wáyé ojú dìbò ọgbọ́n ni kà ń gbọ́ ọgbọ́n là ń kọ́ o kí la rí báwo la fẹ́ rọ́nà àbáyọ báyìí ìyẹn ni mo ní kí n sọ sà ẹ ṣe máa bí tó bọ̀ wá. ẹ ṣeun gan ni dádì ẹ jọ̀ọ́ sà àǹtí mi mọ́mí rí sí àṣírò bóyá mo dárúkọ yín bóyá mi ò dárúkọ kì í ṣe àfojúdi ò wá kí yín o ẹ bá mi kí gbogbo ilé wa mà àjíǹde ara máa jẹ yín lágbára Ọlọ́run ẹ ṣe ẹ tẹ̀síwájú sà. mo kàn fẹ́ káwọn èèyàn wá fojú ojú ńlá wo ọ̀rọ̀ yìí mi ìfẹ́ káwọn èèyàn wá rò pé it's a normal thing. We don't have to normalize bad behaviors and bad governance. You know, we cannot normalize bad governance, and people should be held accountable for their actions or inaction. Look at a judge, a learned person, and they brought a minor. Number one, I want to charge on my agency court instead of to a juvenile. Instead of bringing him to a juvenile center. Ṣé rí pé nǹkan burúkú ló dé bá Nàìjíríà ló dé bá lórílẹ̀-èdè Nàìjíríà. Torí this is a waste of the court's time. You bring in a minor into the court that's not meant for a minor on an offense that nobody should be spending one day in jail. You know, and then ọmọ yẹn ṣẹba ẹ wọn kàn déédéé kó from nowhere bẹ́ẹ̀ nítorí pé àwọn òbí ẹ̀ lówó tó ń fi gbà lé initially wọ́n lọ mú máwọn ọmọ kan táwọn ní pé ṣé ó mọ wọn rí wọn ní yes àwọn mọ̀ rí ó wà náà tó bá wọn jí adìyẹ báwọn jọ ń jí adìyẹ ni wọn béèrè lọ́wọ́ àwọn yẹn ṣé kí lorúkọ ẹ̀ níbo lẹ ti mọ̀ rí ọlọ́pàá ṣe investigation ṣé wọ́n jọ ń gbé àdúgbò ni ṣe you know all of this thing ọlọ́mọ jẹ́ ká ṣìrìn o àwọn ọmọ wa ò ní ṣìrìn lágbára ọlọ́mọ jẹ́ ká lùgbàdì ayé. And then let's assume that this boy is actually involved. Is that a reason to convict him and sentence him to death? And keep him behind bars for 14 years? Take that to anywhere in the courts of this world. Come on, sọ pé wájú Ọlọ́run láàyè tó dá wa bọ́ Ọlọ́run tó kún fún àánú. Ọlọ́run gan sọ pé ó ní àánú gbògo lórí ìdájọ́ ni. Kí ni reason tó Olúwa ṣe ń sọ pé àánú ó gba ògo lórí ìdájọ́ pé even though you have convicted in your conscience and everything, you show mercy. My Lord, tender mercy with justice. Ẹ jẹ́ wo dán sá. Ẹ jẹ́ kó sọ̀rọ̀. Okay, ẹ káàbọ̀ sórí ètò dádì mi. Ẹ pẹ̀lẹ́ sá. Ẹ kú ètò. Adìjọ ń ṣe ni sá o. Ẹ ǹlẹ́ o, Mr. Abiodun ìjọ ẹ kú ètò. Ẹ káàbọ̀ sá, ẹ ṣé gan. Ẹ ǹlẹ́ sá kú iṣẹ́ náà. Ọgbọ́n àti ìmọ̀ tí òye tẹ̀yìn àti Alájẹ́ fi ń ṣe ètò tẹ̀yìn ṣe yìí lágbára Elédùmarè ẹ máa dàgbà nínú ọgbọ́n àti òye ìmọ̀ àti òye lágbára Elédùmarè. Àṣẹ Èdùmàrè.
ọ̀rọ̀ tẹ́ ń sọ nípa injustice tó èmi ò ní because èmi ò ní tí ilẹ̀ Yorùbá lèmi máa sọ tí ilẹ̀ Yorùbá lèmi máa sọ ṣe rí Nàìjíríà and pẹ̀lú bí gbogbo nǹkan ṣe ń lọ yìí pẹ̀lú nǹkan tí mi rí anarchy is looming anarchy is looming ṣe rí ọ̀rọ̀ injustice ọ̀rọ̀ àwọn judges àwọn ọlọ́pàá àwọn custom officer àwọn immigration àwọn civil servant kì í ṣe ní gbogbo wọn ti wà corrupt ṣe rí injustice yẹn ti ń lọ for long ló ti ń lọ ṣe rí ẹ tó pè lẹ́ẹ̀kan ṣé kì í ṣe Suleiman Adéwálé ló pè lẹ́ẹ̀kan. Yeah, Mr. Sikiru. Mo fẹ́ sọ ló dàbẹ̀ bó ti yànnàná ẹ̀. Ó túbọ̀ ń wọ̀ sí ni. Ṣé rí ọ̀gbẹ́ni tí fọ́nrán ẹ̀ wà tó wà pẹ̀lú Adémọ́lá Adélékè ńbẹ̀ yẹn. Ẹ lọ wọ ẹlẹ́dàá ẹ̀ pẹ̀lú 40 years tó sọ pé òun lò ní ọgbà ẹ̀wọ̀n. Ipò tí ẹ jáde síta pé kò kú sínú ọgbà ẹ̀wọ̀n òun náà sọ wípé everyday làwọn èèyàn ń kú kì í ṣe èdè ló ti ń ṣẹlẹ̀ ó ti pẹ́ tó ti wà gbogbo kíní wọn ilé mi ti wà mo ti wà well for long time àwọn olódẹ ní injustice yẹn dẹ̀ wà fún òun ni àwọn less privileged people àwọn less privileged. Gẹ́gẹ́ bí Délé Fárótìmí ṣe sọ nínú ìwé ẹ̀ wípé àwọn tó wà connected àwọn rich people wọ́n máa rí justice but àwọn the poor masses máa rí judgement. Àìmọye àwọn tó jẹ́ wípé wọn ti ẹ̀ ṣe anything tó jẹ́ wípé wọ́n sọ pé wọ́n kó wọn mọ́ rúgà. Pé wọ́n kó wọn mọ́ rúgà ọ̀rọ̀ rúgà tá à ń sọ kì í ṣe Èkó nìkan ni o àti Ondo state àti Ekiti state àti Ọ̀ṣun state àti Ọ̀yọ́ state tó ti ń ṣẹlẹ̀ for long from there rúgà lásán ni o láì ṣe anything ẹlòmíì lo more than 15 years lọ́gbà ẹ̀wọ̀n nǹkan tẹ́lòmíì ò ṣe wọ́n lọ rọ́ọ̀bù ẹ̀ wọ́n lè sọ pé wọ́n lọ rọ́ọ̀bù níbì kan ṣé mo pé ìgbà tó rọ ọ̀gbẹ́ni náà ṣẹlẹ̀ Ìyálájé tẹ́ bá rántí pé Mr. T pè nígbà tí kọ́kọ́ gbọ́rọ̀ ọ̀gbẹ́ni wa ń gbà yẹn ó ní tó bá wò ó ní tó bá lọ find out wípé àwọn ọlọ́pàá ń gbà míì wípé nǹkan tó bá kọ tó bá fún George ń gbà míì òun ni George máa wọ́kàn. Bẹ́ẹ̀ni mo rántí sá. Ẹ bá pè nǹkan tí bí ìyẹ wípé kan lọ find out which is true. Èmi ìtàbùrú bá ṣẹlẹ̀ sí ẹni ọlọ́pàá ní Nàìjíríà bẹ̀bí tí wọ́n ní contraction kọ Nàìjíríà. Àǹtẹ̀ bá dẹ̀ wo injustice yìí máa sọ fún yín. Ṣé rí báwọn ọlọ́pàá wọ́n ṣe wà brutal wọ́n ṣe ń dín pẹ̀lú àwọn èèyàn ní South West wọn ò ṣe ní North o kì í sọ fún yín kò rí bẹ́ẹ̀. It's a different thing. Injustice. Inú mi dùn pẹ̀lú point dáàdi wa rèé sí yẹn òótọ́ ni. Ilẹ̀ Yorùbá ìsàbẹ̀lẹ̀dọ̀ ilẹ̀ Yorùbá ó yàtọ̀ ní North nǹkan tí mo ti mọ̀ láti for long time ni because ìgbà tí mo wà ní máa lọ sí North mo frequency sí North dáadáa nǹkan tí mo wọ̀ ní. Báwọn ọlọ́pàá ṣe ń dì pẹ̀lú àwọn èèyàn àtàwọn jọ́ọ̀jì wọn àwọn kinní wọn ó yàtọ̀ sí ti ọ̀dọ̀ wa ó yàtọ̀. Ṣé rí kinní ìyá túbọ̀ máa wọ́ ọ̀sìsì ni tẹ́ bá wo ìwé Délé Fárótìmí ìwé tí ó kọ tó jẹ́ pé ó sọ̀rọ̀ nípa Mr. Afẹ́ Babalọ́lá Nigeria and its criminal justice system àwọn ibìkan wà tí Délé Fárótìmí tó sọ wípé ìgbà tó ń ṣe ẹ̀bẹ̀ sí ń practice law
tó wà tí Mr. kí lorúkọ Mr. ọ̀rẹ́ ẹ̀ tó kù yẹn Mr. Ṣẹ̀rùbà wọn Mr. kí lorúkọ Ògúnlànà wípé because òun Délé Fárótì ló ń ṣiṣẹ́ ní ó ní the second place tó ti máa ṣiṣẹ́ ní kíní Mr. Ògúnlànà lọ́ọ̀yà Ògúnlàyẹ fẹ́m tó ló ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ó lọ máa ń lọ fíṣítì kirikiri ó ní ìgbà yẹn gan lòún ṣe wá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn innocenti àwọn tó máa ṣètò ẹgbẹ́ wọn tó pọ̀ ní kirikiri ó lóun rí bẹ́ẹ̀ léyìí ó ní ẹlòmíì gan kò tiẹ̀ yẹ ó ní kò tiẹ̀ yẹ kí ọ̀rọ̀ ó ní àdí pé ó lọ sí kirikiri ó ní lọ́ọ̀yà Ògúnlànà ó ń gbìyànjú tiẹ̀ wípé most of àwọn tó yẹ pé wọn ò ní ara wọn ò léèyàn wípé máa try àwọn tó bá lè yọ síta wọn wípé máa ń gbìyànjú tiẹ̀ ó ní ìgbà yẹn ló ń rí gbogbo nǹkan wípé òun tó wá rí pé ó ní nǹkan tó ń rí tẹ́lẹ̀ lòún rí bí eléyìí ìyẹn Délé Fárótì ó kọ sínú ìwé ó kọ kì í ṣe ní ló ti ń ṣẹlẹ̀ á lè túbọ̀ máa wọ́ọ̀sì á túbọ̀ máa wọ́ọ̀sì sí ni tó dẹ̀ jẹ́ pé àwọn tó àwọn ọ̀daràn gan-an tó jẹ́ pé àwọn gan ló wà níta. Báwo ni Elédùmarè ṣe ni máa bínú sí kọ̀ǹtrátọ̀ kọ́ Nàìjíríà yẹn? Báwo ni? Tó lè jẹ́ pé àwọn ọmọ ológun gan wọ́n kọ̀ committee crime wọ́n máa fóònù lásán àtàwọn tó wà connected ló máa parí ẹ̀. Báwo ni ìbínú Ọlọ́run ṣe ní dé? Báwo ni kí n sọ fún mi? Because èmi ò lè sọ pé Elédùmarè kò rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn poor masses náà níbẹ̀ yẹn. Irú èmi jẹ́ bẹ́ẹ̀ nǹkan bá mi gbé orí nǹkan kan fún Adémọ́lá Adélékè. Èmi that is me o, mi gbórí nǹkan. Èmi lè sọ pé oníṣẹ́ kan kó yẹ ọ̀gbẹ́ni yẹn kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Èmi ò gbórí nǹkan kan fún Adémọ́lá Adélékè. So many people ló wà bẹ́ẹ̀ yẹn. I'm quite sure àwọn kan máa wà. Nǹkan tó dàbẹ́ kó tún ẹ̀bùn ọ̀gbẹ́ni yìí. Ó dà pé bóyá àwọn ọ̀rọ̀ ó dà pé àwọn bàbá ẹ̀ tìyá ẹ̀ wọ́n sá kiri ó dà pé àwọn nǹkan tó ẹ̀bùn ẹ̀ nìyẹn. Nǹkan tó àmúyẹ àwọn tó máa bá ní ọgbà ẹ̀wọ̀n yẹn báyìí tó jẹ́ pé wọ́n máa wà ń bẹ̀. Kí wọ́n wà ń bẹ̀ tó jẹ́ pé mi inú wọn ò tiẹ̀ ṣe anything tó dẹ̀ bára ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ó sad. Adájọ́ tó fi ọmọ yẹn sí àgbà ẹ̀wọ̀n ó yẹ kán bi léèrè ni tó bá yẹ pé àgbàlagbà ni tó bá irú ọmọ ẹ̀ yẹ kó jẹ́ bí ọmọ ẹ̀ káde àlọ́ pé kò wá ń ṣàgbàlagbà tó ó yẹ irú ọmọ ìjọ mi tó ń lè gbà pé tọmọ bá ṣe ẹ̀ṣẹ̀ tó bá ṣerú àṣìṣe bẹ́ẹ̀ àbúrúkọ ọmọ tòun náà dá pé tó bá ṣerú àṣìṣe bẹ́ẹ̀ ṣerú ìdájọ́ tó tọ́ sí nílé ni mo ṣe gbàládùúrà fún adájọ́ bẹ́ẹ̀ yẹn pé lágbára Ọlọ́run irú ìdájọ́ bẹ́ẹ̀ kò ní kò nú lè rẹ̀. Ìsàbẹ̀dùn àwọn pípù yóò ní conscience wọn ò ní conscience rárá àwọn majority wọn dẹ̀ lélẹ̀ ìmí asọ́pọ̀ Christian wọ́n lè sọ pé wọ́n lọ sí wọ́n sọ pé wọ́n lọ sí ṣọ́ọ̀ wọ́n gbé Bible wọ́n ṣe kí ni wọ́n porúkọ Jésù àtàwọn tó tún jẹ́ Muslim wọn tó ń lọ sí mosque tó máa porúkọ Allah tó máa porúkọ Muhammad tẹ̀lé ń ba ayé àwọn èèyàn jẹ́ tẹ̀ ń ba gbèsè ayé àwọn èèyàn jẹ́ ẹ̀dẹ̀ ọmọ ti yín tẹ̀dẹ̀ ní àwọn ọmọ ti yín kì í ṣe pé bóyá èèyàn ṣe ìlú ya Elédùmarè tó dá wa sílẹ̀ Yorùbá mọ oríṣìí tó fi dá wa but àwọn tó wá àtàwọn tó dẹ̀ wọ́n kó wa papọ̀. That is the reason èmi gẹ́gẹ́ bí èèyàn kan ní ìmẹ́ni tó lè convince mi wípé kí Yorùbá ìwà nínú wọn Nàìjíríà ní ìmẹ́ni ibi tẹ́nìyẹn ti lè wá. The only way ni kí Yorùbá kó ní kálukú lọ́nà tiẹ̀ kó
kó lọ tiẹ̀ ìlú tó jẹ́ wípé lórí irọ́ ló bá wá. Because contraction called Nigeria was based on deceit and lie. Àwọn gan tó jẹ́ pé tó ń ròfin gan wọn ò ní lọ sọ́gbà ẹ̀wọ̀n. Wọn ò ní lọ. Báwo ni ìbínú Ọlọ́run ṣe ní máa, báwo ni Elédùmarè ṣe ní máa bínú? Báwo ni wọ́n ṣe fẹ́ kí ìlú yẹn kó ní ìlọsíwájú? Kò possible, kò sí àdúrà táwọn èèyàn, àwọn tó pera wọn ní Christian ní ìmọ̀ràn àdúrà tó lè gbà, àtàwọn tó pera wọn ní Muslim, injustice ní gbogbo ọ̀nà kọ́nà. Lóríṣiríṣi. Ọ̀gbẹ́ni yẹn mo tún ti sọ kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀. Mr. Abiodun òjò ẹsọ kí ní ìkànnì ẹ̀kan nípa iṣẹ́ rí bàbá àwọn kí lorúkọ ẹ̀ Adémọ́lá Adélékè àti Isiaka Adélékè àti Dèjì Adélékè. Bàbá wọn was a politician, was a senator nígbà ayé ní First Republic yẹn bàbá wọn. Ó dà pé bàbá wọn náà ní Western Education yẹn bàbá wọn. Ìyẹn bàbá wọn Adémọ́lá Adélékè, bàbá wọn was a senator nígbà ayé ní First Republic because ẹ̀jẹ̀ kìíní yẹ ọmọdé ni wọ́n. Ìyẹn bàbá wọn. Wọ́n ní bàbá wọn dẹ̀ ní Western Education. Ara opportunity yẹn náà ni wọ́n ní. Ara opportunity yẹn ni wọ́n ní. Tí Yorùbá ò bá kúrò ní contraction called Nigeria, injustice yà máa continue. Àwọn ọmọ poor masses láti máa jẹyà, wọ́n á dẹ̀ máa bà ayé àwọn èèyàn jẹ́. Wọ́n máa gbàgbé sí ayé àwọn èèyàn jẹ́. Gbogbo nǹkan á dẹ̀ máa wọ́ọ̀sì sí ni. Gẹ́gẹ́ bí èmi dẹ̀ ṣe máa ń sọ, a lè fi ojú lásán gba ọmọ lọ́wọ́ èkùrọ́. Kò possible. But wọ́n ní tó bá lé ewúrẹ́ kan ìgànnà tó bá yá máa akọjú sí èèyàn. Èmi ò gẹ́gẹ́ bí èèyàn kan mo believe pé tó bá yá uprising á fẹ́ ṣẹlẹ̀. Uprising máa ṣẹlẹ̀. Because everywhere is a mess. It's a mess. Suleiman ní sọkìnní kan lẹ́ẹ̀kan, ó ní ìlú kan ó bẹ́tà kéèyàn wà ní ọgbà ẹ̀wọ̀n nínú prison ju tó wà ń ta. Igbó wà ń ta. Pé ìlú kan kéèyàn ní ìyẹn ní contraction called Nigeria. And ọ̀dọ̀ wa southwest gbogbo kìíní ìṣe ìṣẹ̀lẹ̀. Ẹ wo ọmọbìnrin tó sọ̀rọ̀ nípa Bọ́lá Ahmed Tinubu tó sọ pé Bọ́lá tó ṣe fídíò kìíní tó go viral tó sọ pé Bọ́lá Ahmed Tinubu pèsè terrible politician. Wọ́n sọ pé kó gbórí wá kó gbọ́hùn wá tó sọ pé kí lorúkọ iṣẹ́ ọ̀gá àwọn NYSC ní sọ pé kó bíríkì kìíní yẹn dìde. Wọ́n bí wọn dá ó jọmọ Fúlàní ni. Bọ́lá Tinubu gan lè sọ bẹ́ẹ̀. Gbọ́ ni mo fi sọ. Ṣèbí wọ́n ṣe bá àsìkò kan bẹ̀rẹ̀ ṣe wọ́n bó rẹ̀ bí Tinubu. Mi mọ̀ bí adé fọ́nrán yẹn gbà yẹn kí ló fi ṣe. Ojú tó bá ti dẹlẹ̀ lóore máa sọ. Bọ́lá Tinubu tó bá jọmọ Fúlàní ló sọ pé Bọ́lá Tinubu sì terrible president. Kò sí nǹkan tó máa sọ, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. NYSC ọ̀gá àwọn NYSC yẹn gan kò lè sọ wípé kó bíríkì kìíní yẹn dáhùn. Kò lè sọ. To the extent wọ́n sọ pé ọgbọ́n mọ̀nyán dà wọ́n sọ pé wọ́n gbé lọ sí kinní ó dà pé ṣòwòrè ló bẹ̀ sí ń sá kiri ń gba ilé kinní ó ní mi wàá mọ̀ bóyá ọmọ yẹn ti jáde náà wà ó dà pé ṣòwòrè ló bẹ̀ sí ló sá kiri. Tó bá jẹ́ ọmọ Fúlàní ni. And ẹ̀jẹ̀ fẹ́ kí àwọn kí kájọ wà papọ̀ ní ìlú kan a lè máa sọ pé wọ́n Nàìjíríà tó jẹ́ wípé àwọn kan they above the law
àwọn kan bẹ́ẹ̀ ni pé slave wọ́n sọ àwọn èèyàn di ẹrú níbi tí wọ́n fi orí wọn sọlẹ̀ sí because this is a slavery. Ká má tọ́ra wa jẹ kò lórúkọ míì kò síṣẹ́ ebi ń pa àwọn èèyàn rí wọn kò sí iná kò sí kankan inflation wà wọ́n fi ayé ní àwọn èèyàn lára mo máa ń sọ kíní kan all the time pípé kì í ṣe yíẹ̀sì téèyàn ń lò nílé ayé ìlú ṣe pàtàkì o kì í ṣe yíẹ̀sì and ẹ̀mí gígùn tẹ̀lé yìí ọwọ́ Elédùmarè ló wà because nǹkan tó máa ṣẹlẹ̀ ní 1 hour ní 2 hours nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la kò sẹ́ni tó mọ̀ o kò sí ẹni tó mọ̀ ọwọ́ ọba Elédùmarè ló wà kìdá ṣe yíẹ̀sì téèyàn lò ní ayé no matter quality of life téèyàn live bóyá short period tó lò tàbí long life tó ní because long life ọwọ́ ọba Elédùmarè ló wà oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ sí ẹ̀dá ilé ayé yìí báwo lèèyàn á ṣe wà àwọn èèyàn wà níbi tọ́ba Elédùmarè tó forí wọn sọlẹ̀ sí tó dẹ̀ jẹ́ pé this is a continent tó jẹ́ pé ó rich in anything in natural resources mineral resources gbogbo nǹkan ni Ọlọ́run bá fi dá wa tó dẹ̀ jẹ́ pé few people ló yẹ enjoy ẹ̀ tí wọ́n enjoy ẹ̀ táwọn kan dẹ̀ live be slave. And àwọn kan máa sọ pé ká wà pẹ̀lú wọn Nàìjíríà tó jẹ́ pé scam ni. And téèyàn bá wò báyìí because kò sí law impunity ló ń reign níbẹ̀ yẹn. Gbogbo nǹkan ni wọ́n fi ń jẹ àwọn ọmọ poor masses níyà gbogbo nǹkan. Òun la wá rí ọmọ Bọ́lá Ahmed Tinubu tó jáde Ṣèyí Tinubu tó ń sọ pé bàbá òun is the best president tí wọ́n máa produce ọmọ tí ò ní làákàyè torí pé ọmọ tí mò ń wù yẹn gan máa dájú ju bàbá ẹ̀ lọ yẹn Ṣèyí Tinubu yẹn ojú gbà mí tì ìgbà tí mo rí fọ́nrán yẹn tó lọ sí ilẹ̀ Haúsá. Òun ni mo fẹ́ play ẹ̀ yá mo ní kinní yàn mo fẹ́ play mo fẹ́ fi hàn wá. Ó sọ pé bàbá òun ọ̀dájú ni ọmọ yẹn kò lépo lójú. tó bá ní kó sọ ṣé Bọ́lá Ahmed Tinubu ṣó ní kí ni PhD ẹ̀ nílẹ̀ Yorùbá. And mi ò fẹ́ kú kò lè jẹ oyè ilé bàbá ẹ̀ because èmi máa ń sọ all the time àgbà mi nǹkan téèyàn bá jà for the good cause téèyàn bá gan spirit àmọ́ pé ó yẹ jà because téèyàn bá wo ìgbé ayé táwọn èèyàn ń gbé nílẹ̀ Yorùbá náà dé wọ́n ti pa àwọn èèyàn kan sáyé náà wọ́n ti lọ́nà lóríṣiríṣi ọ̀nà. Because àwọn èèyàn ń bẹ̀rù àti jáde àti sọ̀rọ̀ àti ṣe gbogbo ẹ̀. And gbogbo nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ ní south west bí ó yàtọ̀ tó ń ṣẹlẹ̀ ní north ṣe bá mo rá àwọn. ẹ jẹ́ fún mi ní ìṣẹ́jú kan máa jọ yín láìpẹ́. Okay, Daddy. Àwọn nọ́tọ́ náà wọ́n ń sọ̀rọ̀ dáadáa kò sẹ́ni tó ń fìdínà wọn náà àwọn dẹ̀ ti create fear sí máìdì àwọn èèyàn. Mo wo fọ́nrán kan lẹ́ni Aisha Yusuf èmi bí ó lè believe lórí one Nigeria o ní Aisha Yusuf o that is her own but she is the only obìnrin tí mo lè sọ pé ó ń sọ̀rọ̀ tó jẹ́ pé she is very very vocal ó dẹ̀ sọ pé òun ò bẹ̀rù I see her as a fearless woman tí ò bẹ̀rù
ó ní mo gbọ́ fọ́nrán kan tó ṣe léèní tí mo wò ó ní tó bá fẹ́ wá gbé òun kán wá gbé òun ó ní wọn ò lè stop òun kó má sọ̀rọ̀ ó ní gbogbo nǹkan tó rọ̀ wá ó lóun ò dẹ̀ bẹ̀rù ikú ó lóun ò bẹ̀rù ikú wípé bóyá wọn èèyàn ń bẹ̀rù yẹn ó nígbà ó lè yàn níkú ó ní as long as pé òun wà ní ìgboro òun ò ní yé sọ nǹkan tó wrong ní kọ̀dájọ́ kan Nàìjíríà ó ní tó bá fẹ́ wá gbé nǹkan wá gbé òun ó ní láti di òun léwu ó lóun ò dẹ̀ bẹ̀rù how many àwọn èèyàn ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá how many obìnrin kan wo ló ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn nílẹ̀ Yorùbá the only ọkùnrin báyìí tó tún ń sọ̀rọ̀ tó wà vocal nílẹ̀ Yorùbá jẹ́sà pé bóyá ó ti ẹ̀rí ó believe ó yìí sọ̀rọ̀ nípa wọn Nàìjíríà ò ní Délé Fárótì Tàmátúré tó tún sọ̀rọ̀ tó wà vocal bí Délé Fárótì tó jẹ́ pé fearless person ni tó jẹ́ pé courageous person ni. wọ́n dẹ̀ ọkọ̀ short àwọn èèyàn down wọ́n máa lè sọ that is slavery completely nìyẹn kò sí ìyàtọ̀ pé ẹrú nìyẹn wọ́n ti sọ àwọn èèyàn dẹrú ẹ̀sìn jẹ́ àwọn poor masses. àwọn bọ́dẹ̀ ṣe máa ń halẹ̀ mọ́ àwọn èèyàn ní south west wọn ò halẹ̀. mo tọrọ àforíjì Ìyálájé àti gbogbo àwọn olólùfẹ́ ètò ẹ má bínú sí mi ibi iṣẹ́ ni mo ṣe wà so incident kan ló ṣẹlẹ̀ tó ń bọ̀ pé ń gbé yàn lọ sí hospital so I'm sorry. No, okay, sir. À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín dádì. Ẹ ṣé so. ABIODUN ẹ continue wọ́n tí mo kàn ní kí n sọ nìyẹn ẹ continue ẹ ṣé. Ẹ ṣeun sà ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣeun dádì ẹ pẹ́ fún wa sà. Ṣé ẹ wà okay sà ṣé everything. Bẹ́ẹ̀ni kàn ṣe ìkan náà àwọn èèyàn wa náà láti lọ sí hospital so. Ẹ kú ṣe ẹ ṣeun gan ni sà. So yes sir wọ́n ní àwọn ti gúnlẹ̀. Mi ti àwọn rántí nǹkan tí mo ṣe sọ tẹ́lẹ̀ before but ní kúkúrú ẹ mọ̀ nǹkan tí ò dáa kò dáa bàbá wa ní pé kò lórúkọ méjì àyè kò dáa náà ni irú ìdájọ́ tán fọ́mọ yìí ìdájọ́ ìbànújẹ́ ni èmi kàn fà fẹ́ràn ọgbà àwọn ìwé tó wà nílé ẹ̀yin ní ọjọ́ ọ̀la ẹ̀yin ní agbára lù the strength of a nation depends on its youths. Tẹ́ bá ti ń rí irú ìdájọ́ mo gbé wọn níyànjú irú báwọn ọ̀dọ́ ṣe ń pay attention sí irú story Lambe àti ìyàwó àti nonsense tó wà lórí social media yẹn tó bá ń pay attention sí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé ìdájọ́ tó ń pay attention sí nǹkan tó ń ṣẹlẹ̀ nípa iṣẹ́ àwọn òṣèlú wa what is happening in the corridors of power if the youths are paying attention bó ṣe ń pay attention sí social media yìí you understand tó bá lè pay attention sí nǹkan tó ń ṣẹlẹ̀ they will fight their oppressors and be able to change the course of our nation. That shouldn't be what it should be. What is happening is not what should be. Irú bó ṣe wá fi pàǹpá gbé tán kidnap Ọlọ́run ní Ọlọ́run tán kidnap oríṣiríṣi èèyàn ní irú àwọn ìwà bẹ́ẹ̀ táwọn ọ̀dọ́ bá ti dìde tán dá wàhálà lẹ̀ kò sẹ́ni tí wọ́n tún kọ́ kò sí ọ̀gá ọlọ́pàá kan tí ó tún wá fi irú ara ẹ̀ tàbí gómìnà kan tí ó fi irú ara ẹ̀ sí situation yẹn àbádájọ́ kan tá wá fi irú ara ẹ̀ sí situation yẹn wọ́n máa wọ pé ṣo fẹ́ dì pẹ̀lú problem àwọn pípì tó wáyé pé ńgbà tí Nàìjíríà sì dá táwa sì gbàgbọ́ pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wá tí ẹyẹ sì ń ké bẹ́ẹ̀ yẹ tá a ti mọ̀ pé oko parun náà fẹ́ ná dọ́gbọ́n tì wá lọ ní gbogbo ayé àlímọ̀ǹgò in universities were like a government on their own chairman bẹ́ẹ̀ student union látàrí Babangida not to penetrate student union Babangida ló bẹ̀rẹ̀ pé kó máa sponsor àwọn cultists láti disrupt student union operations ní universities that's how he damaged the student union body because students will campaign for elections to be the finance director, to be the finance but then you have the student union president, you have the vice president, you have the student union, and I understand.
in every higher institution in Nigeria at the time. So the student to the student union president Obafemi Awolowo University, it's like it's a whole big office on its own. That's our president. It's almost like a little country within a country. But they disrupted the Babangida Alagba to fẹ́ bẹ̀rẹ̀ sápò yẹn. Ló lọ sponsor àwọn cultists. Wọ́n lọ mú àwọn ọmọ olówó. Wọ́n fowó bá àwọn jẹ́ṣẹ́ get. Wọ́n gbébọn fún wọn. Wọ́n recruit wọn. So that these student cultists will start to neutralize the powers of the student union body. Ló fi jẹ́ pé lè rí kí university kankan sí. Kan sọ pé àwọn plan protest, àwọn organized protest kan tó work out. This is how Babangida damaged the whole thing. But if the youths are paying attention, they pay attention to the situation, and they can easily address their situation and and arrest it before it gets out of hand. Torí pé kíni àwọn bàbá ní pé tí ara léèyàn bá ń jẹ kòkòrò tó tí ò dá téèyàn ò sọ̀rọ̀ wọ́n ní ọwọ́ ò ní jẹ́ kéèyàn sùn lóru. Institution eléyìí ọ̀rọ̀ pé àwọn àgbàlagbà tán ń lọ àwọn òṣèlú tán àwọn àgbàlagbà tán jẹ́ adarí yín tán ba ilé ayé jẹ́ ọ̀rọ̀ pé ọwọ́ nìkan pẹ́ ní sùn nìkan kọ́ wọ́n ba ọjọ́ tiẹ̀ ní lójú oorun ni o ní ríbi tẹ́sùn sí gan ni. If you don't address what they're doing, look at what they just did to this man. 14 years. At the age of 17, you put him in jail for 14 years. 14 years. You actually wanted to kill him, put him to death. You put him on death row. This guy was put on death row for allegedly stealing chicken, a fowl. For stealing a fowl. What is the don't you see the weight? What is the justice there? But you have governors stealing billions and you continue to praise them in the society and worship them and celebrate them. What a miscarriage of justice. Really affect our money. Allah ni jẹ́ mo kọ́, ẹlẹ́dàá mi kọ́, ìran mi kọ́ pẹ̀lú. Ẹ ṣeun gan ni sà. Bí nǹkan tẹ́ sọ gbogbo àwọn Emefiele, Baba Kyari, Yaya Bello gbogbo wọn wà ńbẹ̀ wọn dájọ́ kú fún wọn. Wọ́n dájọ́ kú fún wọn. Gbogbo àwọn tán gba bílíọ̀nù lọ́wọ́ wọn gbogbo recovery tán kó káàkiri kó wọn dájọ́ kú fún wọn. Ni mo ṣe sọ pé irú adájọ́ tó wúrú dájọ́ yìí pé nǹkan tó tọ́ sọmọ yìí ni. Bí Ọlọ́run ti ń jẹ́ Ọlọ́run lágbára Èdùmàrè irú ìdájọ́ bẹ́ẹ̀ ò ní kò nulẹ̀ ẹ̀. Àmín. Ẹ ṣeun gan ni sà. So ẹyọ kan péré tó kàn kù dádì mẹ́nu lọ síbẹ̀ láti kàn fi hàn àwọn aráalé kẹ́kàn bá wa sọ̀rọ̀ sí káwá tó máa mú ètò tèmi ìwá sí parí. Nípa ọmọ mi ò mọ̀ bóyá ẹ gbọ́ sà ọmọ bàbá Tinubu Ṣèyí Tinubu tó lọ sí north. Okay sà ẹ jẹ́ kí n fi hàn wá sà. There's a lot happening in Nigeria right now. I wish somebody had told him to read the room. There is a time and a place for everything. Now, sometimes you think you're trying to repair things or you're extending an olive branch or, trying to wade in the political waters. But sometimes what you're doing is you're making a mistake. Right. Because there are some bridges that need to be mended. We've all seen that. And of course, we've seen various universities. That's why I disagree with the first comment, because we've seen a number of universities being commissioned in the northern. There was the one in Kaduna. A number of universities have been commissioned in the northern part of the country. However, like I said, there are several divisions that need to be mended by the president, not by the president's son. Right. We want to see that if there's an olive branch being extended, if there's some sort of communication that the president wants to pass on, it needs to come from him directly. His son going there, no problem. Let him enjoy himself. He's more than free to do so. However, what we need to be careful of, again, is the fact that we do not have dynastic politics in this country. This country is a democracy. No problem. We're Africans. We like to send our family and our family members, even globally, family members will campaign for their own.
However, in this instant, like I said, we need to read the room because you'll end up insulting people who are just minding their business. Now you're provoking. You're right. Absolutely right. I mean, I believe the bigger picture is this idea of palliative economy, which we've always talked about. The Northerners are complaining that, instead of giving us handouts, try your best to give us something more than just food. And, try to not politicize things like Ramadan and, event. wọ́n ní tọ́rọ̀ bá ti kọjá ẹkún ẹ̀rín náà fi ń rí. It's such an unfortunate situation. Mo fẹ́ bi àwọn èèyàn léèrè. Ẹ wo gbogbo àwọn orílẹ̀-èdè tí àwọn èèyàn wa táwọn ọmọ wa tán ń sá lọ. Tí gbogbo wa ń gbàládùá pé ẹni tó bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà sí tá máa wọ pé kò ń tẹ́lẹ̀ nǹkan kó gbé kó ní Nàìjíríà kó gbé òun lọ. Àwọn orílẹ̀-èdè tó fẹ́ kọ́ lọ́n gbé òun lọ. Kó wá béèrè lọ́wọ́ rẹ̀ ṣé ó ń rí àwọn adarí wọn kán máa há oúnjẹ fáwọn èèyàn wọn bí eléyìí. Àfẹ́sá kúrò Nàìjíríà, àfẹ́sá lọ London. Ṣé ẹ rí ọmọ Prime Minister àbí ọmọ Queen àbí ọmọ King Britain kó máa há oúnjẹ fáwọn èèyàn ní London? Mo béèrè ni. Ẹ fẹ́ sá kúrò ní Nàìjíríà, ẹ fẹ́ sá lọ sí Canada. Ṣé ẹ ti rí politician kankan ní Canada tó yẹ pé kó máa há oúnjẹ fáwọn èèyàn? Ẹ ti rí bẹ́ẹ̀ ẹ ti rí. Ó ti sọ. Tó bá yàtọ̀ sí pé ní during campaign wọ́n fẹ́ show pé president wà kẹrin ó lọ sí bóyá food pantry gbogbo àlámọ̀ nǹkan tó ń jẹ́ food pantry bí àbó lọ sí bí nursing home àbó lọ sí bí school whatever or the function náà ní pé kó náà ń serve àbó lọ McDonald tó lọ ń serve láti show pé I'm also an American. I'm a natural, I'm part of you. You understand? Other than those type of photo ops, have you seen where out of need and necessity, you see some people taking, trying to make political gains by sharing food or giving palliatives out to citizens? No, sir. Ibi tẹ́tí máa ń pè nǹkan kan ṣẹlẹ̀ pẹ̀lú ọpọlọ àwọn leaders wa nìyẹn. Something that they are actually insane. And then they're not just insane, they're calling everybody else stupid and mad people. Like animals. They're calling everybody animals. Màá tún sọ̀rọ̀ Fẹlá lónìí. Fẹlá ní pé I never before hear government talk. My people who are useless, my people who are senseless, and people who are indisciplined. The Nigerian government, they talk with that. Which can talk? Fella, so continue to rest in peace. A prophet that nobody ever realized. Mm-hmm. It is the Nigerian government that is speaking and calling its people stupid, and not just calling the people stupid, they're telling the whole world our people are stupid, our people are useless, our people are indisciplined, our people are non-ethical, our people are primitive, our people are uneducated. This is how our leaders are presenting us to the world. They don't have to use words of mouth. They said action speaks what? Louder than words. Mm-hmm. They're presenting Nigerians. Unfortunately, I don't. They were presenting the Yoruba people and my people as animals to the world. And then you see an average American or an average British, an average Frenchman will sit by the tea and start wondering what type of community it is. So when they think that we live on trees, it's not because of anything. It's also because of partly because of the behaviors of these leaders, the way they're treating us. Because some of these children are also looking at these national TVs and seeing the son of the president handing food out to people in Ramadan because there's no food in that country. Get prepared though. We're going home for Christmas next year. Mama's like, wait, what? Yeah? What? No, I'm not. I know. Get ready. We're gonna go to Africa. And what? No.
and there's no food in that country. And there's no, and go see shoe, no shoe. Nígbàgbé ìjọ tàbí àbẹ̀rẹ̀ kọjá lọ́wọ́ mi àwọn kan wá kí mi ṣẹ́ṣẹ́ ló ń wò nígbà tí yẹn gbé you say he's from Nigeria, but why is he wear shoes in Nigeria? Oh my God. Ibo ló ti rí nítorí wọ́n wo àwọn because àwọn movie tẹ́ máa fẹ́ wò eré ìbílẹ̀ máa gbọ́ ẹ̀, you know, he thinks she already was thinking this is people don't have no shoes. The same way that these leaders are portraying our people to the world. This is how the world is looking at us. And the stories in the media, the stories in the newsprints and everything is not favorable either. It's confirming what they're seeing on TV. And then how are they going to treat us? Yes. So are we surprised now that they're calling us shithole? Everywhere you go, you look at you like you're nothing, even though they see that most of us, most Yorubas, are the ones that are sustaining and doing way better, doing great things in their homelands. They don't look at that. They still look at where you're coming from. That's the irony of life. It is a great thing that our people are able to stand up. He's just propping up his child to become either the next governor or become the next president. This is the ambition. Says a certain philosopher, I don't know who it is, only ambition is like sea waves. The more you drink, the more you thirst. Ambition is like sea waves. The more you drink, the more you thirst. Because so when you see sailors that go on the sea, they love it out there. It's like they want to continue. They constantly want to be on the sea. The same thing, ambition. When you see an ambitious person, they're never satisfied. They always want more. Oliver Twist. And then their mind becomes twisted until God arrests them and show them who they are. Dust. Ẹ ṣeun. Ẹ kú sà, ẹ kú ṣe ọpọlọ yín kò ní dọ́bà lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ kí n sáré. Àwọn ọmọ Èkó bá fẹ́ kàn jẹ́ kí Tinubu tún di governor. Anyway, kò sí election mọ́ Nigeria. But if the Yorubas continue to sit in Nigeria, don't be surprised that Tinubu will be the next governor as well in Lagos State. The more we continue to stay and don't get out of this mess, you just see that these people that are supposed to be in jail, instead of yes. Àwọn tí máa ṣàánú fún ni yóò ṣàánú fún Olúwo Ọlọ́run láti ṣàánú fún ọmọ yìí ni lórí ipa kan ọgbọ́n kan ọ̀ràn ilé kò rọ nǹkan tó ṣẹlẹ̀ yìí akọ ṣé inú Adélékè ló dáa tó bẹ́ẹ̀ ni àbí ṣèbóun náà ìkan náà gómìnà wa ní ẹgbẹ́ tí wà náà he is one of the cohorts that are still holding Yoruba ransom in Nigeria because of what they are eating. Ṣùgbọ́n ẹ̀yọ̀kan tó ṣe ká sọ ká dẹ̀ kí ká ṣàdúrà fáwọn ọmọ ẹ̀ pé àwọn ọmọ tí ẹ̀ náà ra àánú gbà ìgbọ́sẹ̀ tó ṣe òní ó kiri iṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ kú ohun sà, ẹ bá mi gbé gbòòsàn lẹ́ẹ̀méje fún bàbá ẹgbẹ́ wa. Mo ń bọ̀ wá bàbá. Akínyìn o mọ mi Títí Aláyọ̀. Ẹ káàbọ̀ ẹ ṣé gan ni o. Ẹ kú gbogbo ìgbà. Ẹ ní dánìkan ṣeré ayé yín. All right, bàbá ẹ bá wa ṣe kọ́mọ́kọ́mọ́. Ẹ kú gbìyànjú dájú wa. Ẹ ṣé gan sà. Ẹkú atótónu Ọlọ́run bá tún bá mi lékún làákàyè. Ṣé lórí fọ́nrán tẹ fún wọn wá ó ti hàn gba gédéǹgbé pé Nigeria is a company to all these people. Wọ́n ti take advantage orúkọ Nigeria. Wọ́n ti take advantage yẹn wọ́n ti fi sọ di
personal business tí wọn nísìnyí ẹwọ nǹkan tó ti ṣẹlẹ̀ láti ayé àwọn Babangida yẹn Abacha náà kó ń bẹ ọmọ ẹ náà ti padà fẹ́ jẹ gọ́vnà ní Kaduna or Kano kọ́ ni many people wà á pé wọ́n ti wò pé táwọn bá ti kó power káwọn ọmọ wọn síbẹ̀ ó pa àwọn ọmọ tó ń gbọ́ àwọn student tó ń pè ní young child group you are the leader of tomorrow irọ́ ni àwọn náà mọ̀ pé wọ́n ń tan àwọn ni kò sí kan tó ń jẹ́ leader of tomorrow Nàìjíríà mọ̀ sí pàdípàdí government ni wọ́n ń ṣe nísìnyí ẹ wo iyì bọ̀bọ̀ ṣèyí Tinubu yìí tó lọ bá ẹ ti wo fún tó ti lọ bá Gumi ṣe meeting. yà mo rí yàn náà ó ti lọ bá Gumi tó mọ̀ ẹ́ pé eléyìí ó is a bad man sí southwest ó ti lọ bá Gumi ó ti lọ bá ṣe meeting kí ni wọ́n fẹ́ jọ dàpọ̀ kí ni wọ́n dàda sí ẹ wo kí ni wọ́n fẹ́ dàpọ̀ tó fi pé bọ̀bọ̀ yìí lọ bá Gumi ó lọ bá ṣe meeting. ṣe rí lórí ọ̀rọ̀ tí ẹ bá lọ tẹ́lẹ̀ lórí ti injustice tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà bàbá Nàìjíríà ò lè dá asaka fún la ṣíṣọ àwọn àtún gbàgbọ́ bẹ́ẹ̀ pé Nàìjíríà kò lè dá fún Nàìjíríà máa ń sọ ni ẹ má jà pa tanra wa èmi tanra mi bẹ́ẹ̀ ṣe wò I'm not gonna deceive myself kò lè dá fún Nàìjíríà ẹ má jà tanra wa jẹ àfi ká kúrò bẹ́ẹ̀. àbí ká kó Nàìjíríà o àbí ká kó Nàìjíríà sà ó ṣẹlẹ̀ lọ́dún kan ìgbà àwọn wà àṣìwà kékeré àṣìwà boys ní ibì kan ní inú Èkó ní Lagos State bọ̀bọ̀ yẹn wọ́n ní bọ̀bọ̀ yẹn Air Force ní bí Air Force làwọn parent ẹ̀ ó ń bọ̀ láti abroad ó wá dé airport ó wá ní òun ò lọ sótẹ́ẹ̀l kí ilẹ̀ díẹ̀ ti ṣú wọ́n ti barrack àwọn parent ẹ̀ gbé ó wá sọ fún taxi driver pé ó kú lọ sí nearest police station sì secure ju anywhere lọ taxi driver ẹ̀ dẹ̀ gbé bọ̀bọ̀ yìí lọ sí nearest police station tó wà ní nearby airport tó bá ti dàrọ́ ọjọ́ kejì wọn á gbé bọ̀bọ̀ ẹ̀ gba tó máa fi dé àárọ̀ ọjọ́ kejì tí taxi driver dé kó wá pìkì bọ̀bọ̀ ẹ̀ làwọn ọlọ́pàá tó wà ní sọ pé bọ̀bọ̀ yẹn ti lọ láti alẹ́ àná yẹn náà ni bọ̀bọ̀ yẹn ti kú bẹ́ẹ̀ bọ̀bọ̀ yẹn wọ́n sọ pé address tó ń gbé bọ̀bọ̀ yìí lọ ọwọ́ òun ló wà gbogbo in and out ibi tó ń lọ ọwọ́ taxi driver ló wà bọ̀bọ̀ yìí ò lè kó lẹ́yìn òun ìgbà kan bọ̀bọ̀ taxi driver yẹn bá àwọn fani station yẹn àdéhùn ní bọ̀bọ̀ taxi driver yẹn ibi tó ti lọ ló kàn rí pé wọ́n wo ẹnìkan nu kọ́tà báwo yẹn ń wo ẹnìkan nu kọ́tà ló wá bọ́lẹ̀ ló wá bonú kọ́tà ló wá rí pé bọ̀bọ̀ yẹn ni wọ́n ti pa àánú lọ sọ sínú kọ́tà ìyẹn bọ̀bọ̀ tó bọ̀ láta abroad wọ́n ti pa gbogbo nǹkan tó pẹ́ gbogbo travel bag ẹ̀ wọ́n ti lùtẹ̀ gbogbo nǹkan tó gbé wá wọ́n ti lùtẹ̀ wọ́n ti kó kí ni ẹ di crowd wọ́n ní kí ni ẹ di crowd Lagos State gọ́ngbà yẹn tẹ́ pé gbogbo àwọn ọlọ́pàá tó wà ní ti gbà yẹn gbogbo sá lọ honesty nǹkan tó jẹ́dùn ọkàn fún mi bàtà ọ̀dẹ́dùn wa máa sọ fún wa wọ́n wá jẹ́ kó máa yé wa pé ètò tẹ former governor Ọ̀yọ́ state tó ti lọ tó kú yìí tó jẹ́ Alawakala òun gbogbo ní DCO station yìí that very year wọ́n wá jẹ́ kó wọ́n sì ní pé gbogbo àwọn tí wọ́n criminal ní gbogbo wọn. wọ́n mọra wọn ṣe olè ló mojú olè tọ̀ ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan kan ṣe rí a lot of the governors bóyá mo ti sọ lórí Facebook mi rí tán di governor ní ìlú 419 a lot of them were ex-convicts tán ti serve time ní prison yards ní abroad ẹni tó bá rò pé mo parọ́ ẹ lọ wo rẹ́kọ̀dù wọn so kò yà mí lẹ́nu pé the same type of people meet again in Nigeria to find themselves in corridors of power. You think ṣé ó wá yàtọ̀ ni ṣé ìwà wọn fẹ́ yàtọ̀ ni ìwà wọn ò lè yàtọ̀ náà kàkà kó ó máa burú sí ni ọkàn pípín yẹn ti yí gbé. kò sí control mọ́ rárá kò sí control mọ́ anybody kò tí tẹ́bà ṣá ti jí tẹ́bà ti bára ẹ̀ náà ló bára ẹ̀ kò sí justice ìkọ̀kọ̀ ò lè ṣẹlẹ̀ ẹ wo imagine ẹ wo ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ sí bọ̀bọ̀ afsa ti Ìlọrin tí wọ́n pa tí Ramon pa tí lọ́ọ̀yẹ̀ dẹ̀ tún dìde tó sọ pé wọ́n nà kí làwọn bá nínú yàrá bọ̀bọ̀ Ramon yìí lọ́ọ̀yà dẹ̀ dìde ó dẹ̀ sọ pé owó nà kí lòun làwọn bá pé kò ṣe Ramon ló pa gẹ̀yẹn
Gọ́ọ̀mẹ̀ntì lè wà tó gbé lọ́ọ̀yà yẹn kọ́ lọ jẹ́lẹ̀. Òní náà tó ń sọ fún wa pé ejò gbówó mi náà. Ó yẹ kẹ́ ti mọ̀ pé inú ìbílẹ̀ ẹjọ́ náà láti wọ gbogbo stories. Àlejò ti gbówó mi, billion, ojo ti gbé mi. These are stories that is never tenable anywhere else in the world except in Nigeria. Ibi tẹ́tí máa gbé zoo ní Nigeria, zoo. Ibi ó wà so shame fún wa the whole world. Gbogbo wọ́ọ̀dù wo drama tá à ń play yìí. Gbogbo wọ́ọ̀dù rí wa, àkọ́fẹ́ rí dínkù ara wa ní the whole world. But ẹ má worry. Kángun ni yóò kángun síbì kan. Ẹ mọ̀ pé bí ayọ̀ ló máa kángun sí ọmọ Yorùbá. Lágbára Èdùmàrè. Ẹ wo bọ̀bọ̀ tó play for Barcelona, ọmọ Sagam tó play for Barcelona tó wá sí Nàìjíríà nígbà kan ó pẹ̀lú kan tó trigger EndSARS yẹn. Bọ̀bọ̀ yẹn tí ó gba mọ́tò lọ táwọn àwọn SARS dẹ̀ mú tó dẹ̀ ṣàṣẹ. Ilé ẹ̀sìn rẹ̀ ẹ̀dẹ̀ yìnbọn fún bọ̀bọ̀ yẹn dẹ̀ pa ọ̀bọ̀ yẹn. Tó ti ọmọ ológo nulẹ̀ kan ẹ̀dẹ̀ pa wọn many ọmọ ológo ni wọ́n pa every day by day. Wọ́n lo authority. Ọlọ́run ni ò pa irú èmi. Wọ́n lè fi pa àwọn ọmọ ológo every day. Irú èmi, Ọlọ́run ni ò pa mí. Mo lọ sí ilé fún ìgbà àkọ́kọ́ nígbà tí mo ṣe lẹ́yìn ìgbà tí mo dé lóyè. You understand? I went home. Mo wá yá mọ́tò dáàdì mi. Èmi náà mo ra fún wọn, mo wá yá mọ́tò wọn. Mercedes Benz irọ́ ọgbà yẹn náà ni àwọn kì í ṣe fíìbù tó ẹ̀yìn ẹni ẹ̀yìn la get okay. Mo yá mọ́tò wọn, mo lọ sẹ́kọ̀ọ́. At the time, èmi àti girlfriend mi wà ní mọ́tò àjọ and drive lọ. Àwọn ọgbà yẹn bá mo dẹ̀ ṣe lọ ṣẹ́ owó ni. Ọba dá mi dúró ní roadblock. Ó wò pé báàgì wo ló wà níwájú ìwádìí pẹ̀lú ẹ̀mọ̀ ṣáká. Ṣáká náà ti di ẹ̀rù. Where is your driver's license? Mo dẹ̀ fún New York license. Where is the particular? Mo sá yọ ìwé mọ́tò bí dán ṣe gbé fún mi. Mi kúkú mọ ìwé kan. Tó yẹ pé ìlú ni mo mọ registration insurance and insurance, all of those three. But mi àwọn papers yẹn oríṣiríṣi ló ṣàkó à ń bẹ̀. Mo kàn ṣá gbélé lọ́wọ́ pé bá ṣe gbé fún mi lélẹ̀. Who is the owner of the car? Money is my father's car. Yes, this is right. Yeah, but where's kilo today? So license money, I'm showing you my driver's license. Money show ni because Louis run record. Money, are you trying to run my information? I show ni nǹkan tó fẹ́ fi run information. Number one is not the sync pẹ̀lú ti ẹ àbí. But as you can tell, I have a driver's license. Nǹkan tí ó yẹ kó fi mú mi pé well, this is not a Nigerian driver's license. I understand kì í ṣe Nigerian driver's license, but then I don't know if by law if it's acceptable to foreign drivers and had to operate in Nigeria. Then that would have been it's another way to have arrested me. But he was not trying to arrest me, and he never did. But then in the one way, kajade no moto nfe wo trunk mi, nfe wo no. Number one, do you have a warrant? I understand because Odamido. Again, unfortunately, this was like 4 years later, but they call for the first time. And in this place, you'll be wondering where you can't just pull over without you want to search without a warrant. You understand? Only warrant let search. What are you talking about? I have the right to do any. But I know okay, trunk in here. About the she, yes, I know the other thing check not to check. Okay. Ó ṣí trunk owó bá dẹ̀ pé kí ni mo gbé síwájú yẹn mo ṣe tilẹ̀kùn mọ́ pa nìyẹn bá dẹ̀ tilẹ̀kùn mọ́ mi bá lock mọ́tò mo ní that's my money ó ní ibo mo ti rí yes this is unfortunate because long story short the guy was trying to cock his gun and trying to act like I'm going to have you under arrest. Ọlọ́run ló mọ irú ìbínú tó wọnú mi mo ní tó bá bí bàbá ẹ̀ dà mo ní tó bá yìn mọ́ ẹ tó bá tún mi yìn láyé ẹ má pè mí lọ́mọ àlè. Because I was so angry, so upset. Mo ní tí wọ́n bá bí ìyá láyé ẹ dà tó bá yìn ìbọn yìí tó bá tún mi yìn láyé ẹ pè mí ní ọmọ àlè. Níwájú Kristi àtàrẹ tó kéré mi ò ní o
But I just felt I needed to get out of this mess because now, and then I had to gain people's attention. I don't know people are embarrassing me péjọ nìyẹn. Olórí burúkú ni wọ́n. Bá ṣe máa ń ṣe nìyẹn. Ṣé tó bá pé láyé tá a wà ní Nàìjíríà nìsín. Wọ́n ti pa ọ̀dà olúwẹ̀ dànù kan tó parí. Because at that time, this time, I was talking about 1999. Oh, 1999. Because at that time, wọ́n ti máa ṣe gbogbo. Ẹ wo, tó yẹ pé lọ́wọ́ tá a wà yìí ni. Wọ́n ti pa olúwẹ̀ dànù tipẹ́tipẹ́. Mélòó rẹ̀ náà ti padànù, mélòó rẹ̀ náà ti padànù, mélòó rẹ̀ náà ti padànù, wọ́n ti pa àwọn èèyàn kan. Wọ́n máa sọ pé òun ò lè gbà kí n bá wọn Nàìjíríà láyé. A ní ẹni tó fẹ́ sọ tó polówó wa gbé wà dára lẹ́yìn láyé òun ò lè gbà. And I can understand it. Òótọ́ ni. Because these people are so wicked. Nigeria is not the same type of country. This like you have really to be very quiet and you have to be a stupid man to live in there. And to be safe. One other reason, Timmy Osenku, because in Yamina, there's a time I no, Timmy Gan Osenku Giri. Iléyá. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ń bẹ láàyè lágbára Ọlọ́run Lédùmarè, Ọlọ́run déyìn òtún gbèjà irọ́. Ọdún náà la fìdí irọ́ hàn. Agbára Ọlọ́run. Ẹ ṣeun. Dáadáa mo fi rántí program tí a ṣe lánàá àbíkẹta tí mọ́mí wa ń sọ tí mọ́mí wa pa kan pé tán sọ pé Nàìjíríà ò lè tó gbogbo bí àwọn èèyàn ṣe máa ń wo kọ̀ọ̀kan ẹ̀. Ó ní mo sọ lọ́kàn pé màmá wa tó sọ̀rọ̀ yìí wọ́n rí orí ọ̀fẹ́ gbà ní orí ọ̀fẹ́ Ọlọ́run àfọ Ọlọ́run dẹ̀ ní kó lórí ẹ̀dín kọ̀ọ̀kan wa. Wọ́n rí orí ọ̀fẹ́ gbà ní nǹkan ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Nàìjíríà nǹkan ń ṣẹlẹ̀. Àwọn lè dé sí nǹkan gba security kan máa gáìdì wọn. Wọ́n lè dé sí ìgbà pé tó bá wà àbò wà bẹ́ẹ̀. Mo tẹ́ ló tẹ́ bá wọnú ìgboro yẹn á rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà. Nàìjíríà is like bondage. Ẹ wo mo sọ pé tó sọ prison yard ó bẹ́tà inú Nàìjíríà for now. Prison yard kí wọ́n wà bẹ́ẹ̀ ó bẹ́tà inú Nàìjíríà. Ẹ bá rí àwọn ọmọ kéékèèké ìṣọ́tọ̀ fi ń look. They are looking older. Àwọn ọmọ kéékèèké tó yẹ pé àwọn yọ̀gì tó yẹ pé ọjọ́ kẹjọ wọn sì tutù. Wọn ò rí nǹkan gidi jẹ. Ìlú gbogbo ò dáa. Ìlú kan rọrùn títí ò dáa kò sí pé báyìí sọ̀rọ̀ kò sí náà lọ́sọ́mi. Wọ́n fẹ́ kún mí sí street karùn-ún làwọn olóyún ọlọ́gbọ́n àdúgbò street karùn-ún làwọn lọ́ọ́ ti ń pọn mi. Ìtọ́ tún lọ bọ́ wọn wájú ta lé wa tó bá ti travel nìyẹn ó tún di street karùn-ún street kẹfà náà máa wó mi kiri ìdajì láti bíi 5 o'clock. Ìkọ̀kọ̀ ń ṣẹlẹ̀ ẹ̀ sì tí wọ́n kó mo dẹ̀ ń wo àkéésì ẹ̀ mo ń sọ pé kí ni ó máa padà lẹ́yìn o. Àwọn mọ́là kan wà fẹ́ kọ́ máa ń ra kọ̀ndẹ́mù àwọn Fúlàní kan ti wà nù gbòòrò sí kọ́ máa ń ra àwọn kọ̀ndẹ́mù iron. Mo wá rí observe láti bí oṣù méjì sí mo ti rí pé àwọn mọ́là yẹn náà ti wá ń káàkiri ní aago 5, aago 4 ìdájí, aago 3 ìdájí tó máa káàkiri. Kó lè máa ń pè bí tíìmù ni. Mo ní àwọn bíbí ìbọn ìwà yìí irin náà máa ń rà but mission wọ́n ní hiding agenda kan tó They are mapping out, one map out, gbogbo strategy kò sí ẹ̀wò ọlọ́mọdé kò lọ́mọ ní pé nǹkan dòyì káyàn. That's what they're trying to do. So that àwọn èèyàn wa ò ní choice but to surrender. Because they to be so overwhelming. Mo sọ pé àkókò àti máa ṣe sìmẹ̀sìmẹ̀ lójú kan. Àkókò ọmọ ìyàgbẹ́ ká pẹ́ lórí mi kí mi kò sí fọmọ Yorùbá mọ́. After bá fẹ́ kémi kí ṣe burúkú kó bá lórí ẹ̀ lókù lèmi ṣe ní problem pẹ̀lú pé ká máa yí lójú kan nínú aginjù táwa yìí àkàlẹ̀ máa yí ká máa apply the same solution to the same problem and expect a different outcome. We cannot. Ẹ ṣeun bàbá wa ẹ ṣe gan. That's why mo fi wo kọ́nà forí ju àwọn tó wá tó ń pa ní Àkúrẹ́ lẹ́jọ́ mẹ́ta yìí. Kíní ẹ̀ àwọn tó yẹ wọ́n ti rampage wọn, wọ́n ti wọnú wọn, wọ́n ti mọ iná náà tó wọn, wọ́n ti map ọgbọ́n eré àwọn tó wà. Wọ́n fi sáré attack wọn bẹ́ẹ̀. Èsì mo tún gbọ́ bọ́nú ti náà attack wọn again níbi àjẹta àbánà again. Wọ́n tún lọ attack wọn nínú Àkúrẹ́ ẹ̀ náà tó tún pa wọn bí 15 bẹ́ẹ̀. So ṣé báyìí máa pa àwọn èèyàn ní South West náà lè léyìn? Ṣé tó bá dé stage kan àwa nílé sọ̀rọ̀ mọ́? Àwọn tó bá kù wọ́n á dojo. Nǹkan tó ń fẹ́ nìyẹn, this is what is happening. Àwọn èèyàn wá dé mọ̀, àwọn bàbá wa mọ̀, àwọn àgbàlagbà wa mọ̀, gbogbo àwọn adarí wa ló mọ̀. Why are they keeping quiet? Why are we keeping? Ẹ̀rọ ni pé kínní. Ẹ wo pátápátá ni Yorùbá sọ pé a máa ń fọ́jú kùnàkùnà náà máa ń dẹ́tẹ̀. Ojú tó bá fọ́jú ò bá fọ́ tán ìjà ló máa ń dálẹ̀. We have done everything we need to do peacefully.
Personally, I'm saying it is time for the world to understand the language it is been visiting on Yorubas. The world doesn't seem to understand peace. They understand violence when you speak it, and then you can now talk about peace afterwards. You're going to achieve this thing by peaceful means, forget about it. Wọ́n àti bí àti la bá wálé ayé ẹ rí bí kan tẹ́ ti ń bí ọmọ tí wọ́n tẹ́jọ́ tí pọ́n sọ. Please ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Kristi gan bá tó wá di agbára gba èèyàn là nígbà tó Ọlọ́run gan fẹ́ gba ọmọ èèyàn là ṣé kò ní gbà pé kó gbà wá là kọ́kàn dáríjì wá ni. Ní ẹ̀bùn ọ̀fẹ́ tá a fẹ́ jẹrà. Salvation purchased by what? By blood. This is not about preaching violence. This is not about being a terror. This is about speaking truth and the need for action. No, there must be a need. There's a need for action, including deadly force. If your life is being threatened, you reserve the right to take action, including deadly force. The Yoruba nation is they want to exterminate and extinguish the Yoruba people. I think it is time, it is high time we stood our grounds and take action, even if it includes deadly force, the use of deadly force. Àwọn kan tó bá wẹ́ sọ, wọ́n ní nǹkan ogun wò lá ní ta fẹ́ jà. Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn èèyàn, nǹkan tó ṣẹlẹ̀ ní Bangladesh tó fi overthrow government ibẹ̀, ṣé wọ́n kó amọ̀tàn jáde kan tó gbára wọn lẹ̀? Tó ṣẹlẹ̀ ní Libya, even though government àwọn ọ̀tá Africa náà no sponsor uprising against Gaddafi o. Ṣé wọ́n ní ìdí amọ̀tàn ní ká tó gba ìjọba lọ́wọ́ Gaddafi? Listen, let us talk about the facts about what is happening on our land. When the people rise up against the government and the oppressors, they flee. It is not about the weapons. It is not about the armor tank or the guns or whatever that takes place in that country. That's why Are we talking? Why are the Yorubas thinking that everybody is stupid? When we are not taking the right actions to take to address our situations. And then Jaka Wallace or Debbie Tobaya is the analyst or at the end of the day, I want to back Kunle, want to die like one in because nobody will want to have that part of it. And then they become lords and Sharia Telefe, they now impose it. And I want to back cool now. Deru. Àwọn tó kó àwa wà ṣe wọ́n á ṣe wa mọ́dé ṣé òde láti fẹ́ gbalé. Ẹ jẹ́ ká pèrè àwọn aṣákèjì. Are we now going to start organizing lé? Àwa ní ká máa organize afẹ́ wa kó pèrè wa pé kí plane kó wọ ká pàdé ní Benin bọ́dà Nàìjíríà ká tó kógun wọlé ni. Ṣé ó possible ẹ̀ ni? Please. Enough of all these talks, enough of all these stupid write-ups that people are writing, so many write-up with nothing. We cannot continue like this. Is we cannot continue to be false, to be lying to our people. It is time to take action. It is high time we took that action. Okay, ẹ bá wa ṣe kọ́mọkọ́mọ torí a ní kọ́ mi. Okay, ma. Sherry, every day, every minute, every day. Now, people want to engage Southwest already. Want to engage Southwest already. Koko carry out agenda àwọn look by because what is ṣe láwọn agbègbè kan wọ́n dẹ̀ mú jẹ. Àwọn tó jẹ́ politician Southwest and àwọn ọba tani ní Southwest. Party after party now one focus one ignorant kini what is how they engage what they strategize what they engage you are ẹ mọ̀ tó funny jù bàbá ẹ mọ̀ tó funny jù ṣé mọ̀ pé àwọn yẹn wọ́n fi wọ́n lẹ̀ for the last ni o àwọn ọ̀tọ̀kùlú àtàwọn alágbára wa nílẹ̀ Oòduà yìí tẹ́jọ́ ọmọ Yorùbá àtàwọn ọba wa àtàwọn orí adé wa àtàwọn òṣèlú wa yẹn níjọ́ tán bá bẹ̀rẹ̀ sí ṣígun nígbà tán bá bẹ̀rẹ̀ sí bá wọn wí ojú gbogbo Ọlọ́run ní jẹ́ kó tiẹ̀ Ọlọ́run ní jẹ́ ó ṣẹlẹ̀ Ọlọ́run àti jẹ́ kí Yorùbá gbára ẹ̀ lẹ̀ ṣùgbọ́n wọn lè fi wọ́n lẹ̀ ìkànnù wọn ò ní tààlà
tí pa àwọn Fúlàní ìbá ká wa ìkan nú wọn ẹ lọ kọ̀rọ̀ mi kalẹ̀ kò ní ta alábì kọ́ sún wọn máa pa wọ́n dànù ni. They know what they're doing. They're going to target the weak ones first. And then once they see that the weak ones, who are your backbones? These are the forces that can attack. Somebody weak in water, tell you be any quick cocaine. And you know, my alpha bolelori because he put a wine never wa. Oya ga te joko te think patch and it never joko. You're not immune, you're not safe. That's the you can take my words to the bank. Baba Monico Mesa. Okay. Ẹ ṣeun sà. Ẹ jẹ́ kí n sáré pé dádì yan ń pè kò dẹ̀ àwọn náà tún fẹ́ dá sí i. Mo rò pé bó ṣe nǹkan tá à ń sọ ló ń ká wọn lára. So ẹ má bínú bàbá o. Tàbí wọ́n ti kúrò. Okay. Ẹ káàbọ̀ padà sórí ètò dádì. Ẹ rọra sà, ẹ pẹ̀lẹ́ sà. Ọ̀rọ̀ náà ní tọ̀nà kí n sáré sọ pápápá nìkẹ́ nìkan rárá. Sẹ́rí nǹkan tí mi mọ̀ ni pé pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá pẹ̀lú bí pẹ̀lú bó ṣe ìjọba ṣe ọwọ́ tí ìjọba fi ń mú àwọn ará ìlú tó jẹ́ pé wọ́n ti sọ wọ́n di ẹrú náà. Ẹ̀rọ ni wọ́n ti sọ àwọn especially àwọn poor masses. Ṣe rí ní gbogbo ilẹ̀ Yorùbá, I'm talking of ilẹ̀ Yorùbá, àwọn poor masses ò bá jáde fúnra wọn, wọ́n jáde fúnra wọn, kí ni ìmá continue? Yeah, that is the only way. Wọ́n ní ẹni tó bá máa kú, ẹni máa kú. Mo sọ kí ní nǹkan lẹ́ẹ̀kan máa tó ti sọ. Mo ní kì í ṣe oyè ọjọ́ téèyàn lò láyé ló ṣe pàtàkì o. Ẹlòmíì ó ní ẹ̀mí gígùn láyé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọjọ́ ayé ẹ̀, ìyà ló fi bẹ̀rẹ̀ o, ìyà ló parí ẹ̀ sí o. Inú ìyà ló parí ẹ̀ sí o. Ẹlòmíì ò ní ẹ̀mí gígùn but nǹkan tó máa ń sọ pé ayé ó di ayé lẹ́yìn ìgbà tó lọ tán gan-an spirit ẹ̀ mọ̀ pé yẹ ẹnìyẹn jẹ ayé. Kì í ṣe iye ọdún téèyàn lò, kì í ṣe because nǹkan tí mo rí báyìí ni pé ṣé kí n sọ pé bóyá àwọn ọmọ Yorùbá wọ́n ti di olójo ni tàbí wọ́n ti kó wọn ẹ̀rù bíbà fear ẹ̀rù bíbà ò dáa, ẹ̀rù bíbà ò dáa. Tí nǹkan bá fẹ́ change kì í ṣọ̀rọ̀ ẹnu o. Kì í ṣe ọ̀rọ̀ ẹnu because the way tí nǹkan fi ń lọ nílẹ̀ Yorùbá now not only because èmi fi máa sọ pé ní gbogbo contraction call Nigeria ilẹ̀ Yorùbá lè ní wà confine ẹ̀yà ti tèmi nìyẹn ẹ̀yà ti tèmi ìyẹn gangan ló jẹ mí lógún. Because wọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá tó ń pa wọn lógún tó ń pa wọn lọ́gbọ̀n ó kọjá bẹ́ẹ̀ ó ti ṣe kíní. Mo rí fọ́nrán kan láìpẹ́ yìí náà ní Enugu ẹ wá wo bí wọ́n ṣe lé àwọn daràn wọ́n lé wọn kúrò lóko ni àwọn tó dẹ̀ ṣiṣẹ́ àwọn yányán kíní ni kì í ṣe pé káwọn àwọn youth kán lọ máa mú kó I can understand pé wọ́n ti weaponize poverty, wọ́n ti weaponize ignorance, wọ́n ti weaponize religion because most of àwọn ọmọ wọ̀nyẹn báyìí àwọn ọkùnrin wọn kíní ni wọ́n mú kí lorúkọ ẹ̀ kọ́ máa mú Colorado kọ́ máa mú ṣe àwọn obìnrin ṣe kíní àwọn wọ́n dẹ̀ quick money náà wá quick money and ibi tó bá dẹ̀ yẹ kán lo energy wọn sí wọn lò ó sí bí ìgbà tó máa sọ pé wọn lò ó sí. Wọn lè fojú lásán gbọmọ lọ́wọ́ èkùrọ́ láì jẹ́ pé uprising gbà ní ìṣẹ̀lẹ̀ nǹkan ní change kò ní change kò sí yàtọ̀ mi lè fẹ́ kú o lè joyè ilé èèyàn lè joyè bàbá ẹ̀ ilé bàbá ẹ̀
kì í ṣe pé káwọn èèyàn kan máa wá sórí social media kan máa sọ̀rọ̀ kan máa sọ̀rọ̀ kò ní change anything kò ní change kò sí ìyàtọ̀ nú ẹ̀ because àwọn ẹni tó múyàn lẹ́rú kò fẹ́ kẹ́rú òun ó lọ o kò fẹ́ kí ẹrú òun lọ rárá wípé ọ̀rọ̀ pé ẹnu lásán wọn ò lè fojú lásán gbọmọ lọ́wọ́ èkùrọ́ o àtọ̀ because àwọn tó ń fẹ́ wá gba ancestral land wa àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wọn ò fi báyàn ṣeré o and gbogbo àwọn politician ló mọ gbogbo nǹkan tó ń lọ àtàwọn ọba gbogbo wọn pátá but àwọn masses nìkan àwọn náà ló dẹ̀ máa jà fúnra wọn tó máa jáde tó máa ṣe egbò ẹ̀ pé ìbẹ̀rù ìbojo kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ kò sí rárá ìyàn ní ṣe jẹ́ ní tìyàn rárá tọ́ nǹkan tí mo kàn ní kí n sọ nìyẹn. ẹ ṣé gan ni dáàdì a máa rí yín pẹ́ o lágbára Ọlọ́run ẹ ṣeun gan ni a dúpẹ́. dáàdì ẹ ti mú òtítà o. ẹ má bínú ẹjọ ẹ ṣeun. ẹ wà ókè sá mo kàn fẹ́ lè ṣe ọ̀hún. tẹ bá wa dá sí tó thank you so much. so mi ò mọ̀ bóyá ẹ ní nǹkan kan tẹ́ tún fẹ́ sọ sí ká tó mú ètò. a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run again ẹ má gbàgbé arákùnrin alágbára mọ́jọ àfúnṣe. àmín àmín lágbára Ọlọ́run mo ti ń ṣiṣẹ́ lé lórí bí mo ṣe bẹ́ẹ̀ ni ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn mo ṣiṣẹ́ lórí máa fún yín ní àbọ̀ lágbára Ọlọ́run yes ẹ ṣeun gan ni mo ń bọ̀ wá sí ọ̀dọ̀ yín kí n tó wá bá yín kí n tó wá dúpẹ́ ní ọ̀dọ̀ yín ẹ jẹ́ kí n kọ́ kí àwọn ará lẹ́sà ká tó wá fàbọ̀ sí ọ̀dọ̀ àbẹ̀gbẹ́ mo kí yín gbogbo ẹ̀yin ará ilé pátápátá ẹ̀yin bàbá àti màmá wa a kí yín o pé ẹ ṣe gidigidi gan ni ẹ kú àdúrótì àǹtí mi rí sí àṣírù mi ò mọ̀ bóyá ẹ ṣì wà lábẹ́ ètò bí mo ṣe sọ síwájú ẹ má bínú pé ojú mi ó fòyìn dá ikú fòyìn dá àrùn fòyìn dá mo a kí yín o ẹ bá wa kílé wa dáadáa bákan náà ẹ̀yin ìyá àti bàbá wa a kí yín ẹ ṣe ẹ kú àdúrótì ẹ ní dánìkan ṣe lé ayé yín o lágbára lọ́wọ́ Ọlọ́run á jẹ́ kẹ́ jèrè àwọn ọmọ yín o lágbára Èdùmàrè ojú òní tì yín bẹ́ ṣe ń dúró tì wá Ọlọ́run tó ní ayé tó lọ́run ó máa bá wa dúró tì ilé àti ọ̀nà yín ó máa ṣe gbogbo ohun tí ń ṣe tì yín ní àṣepé o àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ àdúrà gbogbo yín á gbà àtèmi náà àtàwa náà lápapọ̀ ẹ má gbàgbé bákan náà ní ọ̀la ní dédé aago 9 ẹ tún ṣe kíni ẹ tún darapọ̀ mọ́ wa ókè ẹlẹ́yin wa ẹ ṣe àǹtí mi ẹ bá mi kí gbogbo lè wa mà so ìyẹn lọ bẹ́ẹ̀ mo wá lọ sí ọ̀dọ̀ bàbá ẹgbẹ́ ẹ wo ìkúnlẹ̀ mi rèé mi ò ní parọ́ fún yín ìkúnlẹ̀ mi rèé ẹ dìde ẹ ṣeun gidi gan ní sà ẹ ṣe gidigidi gan ẹ kú àdúró sí àbúrò yín bí ó tilẹ̀ jẹ́ pé nílé ayé yìí ṣẹ́rí tí Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní ènìyàn láṣọ èèyàn àti pé ilé ayé yìí bíntín ni torí pé èèyàn mọbi tí èèyàn lè pàdé ẹ wá wo bá ṣe pàdé ẹ wo ìrìn àjò yẹn ó wá ṣẹlẹ̀ pé ẹ mọ èèyàn mi kan ẹ mọ ẹ̀jẹ̀ mi kan ẹ wá wo bí gbogbo ẹ̀ ṣe wá jọra mo dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọjọ́ ta pàdé bí mo ṣe sọ ọjọ́ tí mo fojú kàn yín báyìí ọjọ́ ta ríra mi ò mọ nǹkan náà and ó rí àfún mi láti ṣe bẹ́ẹ̀ ẹ̀mí mi kàn click mọ́ yín ni kódà máa ń sọ lórí ètò nígbà náà pé tí mo wíṣì kí ọmọ mi obìnrin kí n lọ́mọbìnrin tó kéré tó máa fún handsome young man mi ṣùgbọ́n àtún Ọlọ́run àmọ́lẹ̀ tó máa mọ́la ẹ wo àdúrà mo mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run nǹkan tó dára àjọṣe wa kò ní bàjẹ́ a máa jọ ní pẹ́pẹ́pẹ́pẹ́ ẹ wá nífẹ̀ẹ́ o bí ẹ ṣe nífẹ̀ẹ́ ìran yín ìran wa ìran Yorùbá mo gbà ládùúrà ní gbogbo ọ̀nà tẹ́ ń gbà àsìkò owó gbogbo ẹ̀ agbára kò ní dá yín ní rere ṣe lágbára lọ́wọ́ ibi tí àwọn ọmọ yín bá ń dé mo sọ nígbà tá a máa bẹ̀rẹ̀ ètò mo tún máa tún sọ láti fi kápẹ́ ètò pé gbogbo ibikíbi tí àwọn ọmọ yín bá ń dé ìran yín títí tí òfin tí ayé máa fi parẹ́ tí òfin ní sí ayé mọ́ ojú rere àti àánú Ọlọ́run ni wọ́n máa bá pàdé ní gbogbo ìrìn àjò ayé wọn nípàdé lẹ́nìí ní lágbára Ọlọ́run gbogbo àrídùnnú yín èyí tó mí àti èyí tí kò mí kò ní pa yín lẹ́kùn o
agbára ọ̀tá agbára àwọn ẹni òkùnkùn kò ní ká yín kò ní ká àwọn ọmọ yín kò ní ká aya yín o lágbára Ọlọ́run àwọn ọmọ yín wọ́n ní di ọmọ ọlọ́mọ ju gbogbo rẹ̀ lọ nígbà tí gbogbo ẹ̀ bá wá dùn nígbà tílẹ̀ Yorùbá bá ń rójú tó bá ń ráyè àní dúró ìṣẹ́jú kan fún yín o láti orí ìkànnì wa ara àdí tí mo ṣe fún yín tá a ṣe mú yín ní bàbá ẹgbẹ́ orí kan bẹ́ẹ̀ ni títí Jésù máa fi dédé ni ẹ ṣé gidigidi gan ni o láíláí lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ o ẹ bá mi kí handsome young man mi dáadáa ẹ bá wa kí àdúrà náà ọmọ wa bíi Ella wa náà ní bíbáyìí àti mọ́mì náà dáadáa sà àgbà Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ọjọ́ màmá kó tún alẹ́ wọn á dára jù òwúrọ̀ lọ láṣẹ ìgbà ẹ ṣé mo dúpẹ́ thank you mo kí wa ìyára jẹ́ ṣeun gbogbo àdúrà tẹ́gbà àṣẹ gbogbo ilé tẹ́yìn náà ń gbà ní kọ̀rọ̀ Ọlọ́run á san fún yín ní gbangba àmín Jésù ẹ ó mọ̀ borí ni torí ìkékeré ló mọ̀ ń lékè omi ẹni òṣìbẹ́ta mọ̀ ń lékè odò lágbára Ọlọ́run ní gbogbo ibi tẹ́ bá wà ẹ ó mọ̀ lékè ní pátápátá ẹni tó bá dẹ̀ wọ́n dojú ibi kọ yín tó ní gbogbo ibi tẹ́ ò gbégbà Bíbélì ni pé ó ní ẹni tó bá bínú sí ẹ lèmi ò bínú sí ẹni tó bá kórìíra ní Ọlọ́run máa kórìíra àwọn irú àwọn ẹni tó bá kórìíra yín ni lágbára Ọlọ́run pátápátá báyìí sì léegun máa ń daṣọ borí àbòtán ni ìkàrà wọn máa ń bò tí ìgbín lágbára Èdùmàrè àṣírí yóò ní tú fún ẹnì kankan láti rí mú ọwọ́ ayé kankan yín ẹ ó ṣe láṣeyè ẹ ó ṣe láṣeyè gẹ. wọn á kí gbogbo àwọn olólùfẹ́ ètò Ìyálájé gbogbo ire tí wọ́n ń sú tí Ìyálájé máa gbọ́n ṣe ń gbà ládùúrà yẹn á jẹ́ ti gbogbo alápapọ̀ lágbára Ọlọ́run mo kí yín pé ẹ kú àdúrótì mo kí yín pé ẹ kú ìfẹ́ Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà sílẹ̀ Ọlọ́run á nífẹ̀ẹ́ yín Ọlọ́run á gbóhùn yín lọ́jọ́ ìpọ́njú orúkọ Jákọ́bù á dáàbò bò yín yóò ràn lọ́wọ́ sí yín láti bí mi wá á tì yín lẹ́yìn láti sí òní wá á rántí gbogbo ẹrẹ ẹbọ yín pátápátá á sì gba ẹbọ sísun yín yóò fi fún yín gẹ́gẹ́ bí tinú yín yóò sì mú kí ìmọ̀ yín kó ti ṣe ìṣe nítorí ohun kan ṣùgbọ́n nítorí òdodo àtòtítọ́ àti nítorí ìfẹ́ tí Ọlọ́run ní àti nítorí orúkọ rẹ̀ pàápàá ẹ ṣé o títí ìjọ tá ó pàdé kọ́lọ́run kó tún kó pa wá mọ́ kó dáàbò bò wá kó pèsè fún wa àmín ní ọ̀tá kó yọ̀ wá ẹ ṣeun. àmín o àmín ẹ ṣeun gan ni ẹ ṣe gan ni sà kẹ bá wa kí gbogbo ilé wa dáadáa sà. a gbọ́ ẹ ṣeun. yes sà ṣe ó dàrú sà. mọ́mí Títí Aláyọ̀ ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ ṣe gan ni gbogbo ilé ẹ bá wa pàdé ní dédé aago 9 orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀la kó tó dìgbà náà ire o ẹ ṣe gan ó dàrú. Ìyálájé ti dé o aláyọ̀ Fúnkẹ́ Ìyálájé ti dé pèdèpèdè tó méde pè níwájú elédè tó gbèdè lọ́wọ́ melédè tó fi kọ́ melédè jẹ́ Ìyálájé mi Fúnkẹ́ o sọ̀rọ̀sọ̀rọ̀ tó mòye o àfẹ́gbọ́ ẹ yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ Yorùbá bá wọn lẹ́jẹ́. ẹ yàtọ̀ sáwọn gbàǹtọ́ ẹ Yorùbá bá wọn lẹ́jẹ́. níbi ká sọ̀rọ̀ kó dáńtọ́ ẹ̀yin mà lẹ́ni. níbi ká sọ̀rọ̀ kó mọ́ pọlọ wá ẹ̀yin mà lẹ́ni. Ìyálájé mi ò alára o. Ìyálájé ni o pé kẹ́ máa wá ó ní kẹjẹ ká pàdé lórí ìkànnì yìí o èmi àti Dr. Michael o Michael o bàbí Ọlágúnjú ó ní kẹ́ máa bọ̀ ó ní fàgọ́gù o lóní kájọ wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ àsọyé pọ̀ lórí ìkànnì yìí o lórí ìkànnì Ìyálájé mi Fúnkẹ́ o ọmọ wọn ní sàgé ọ̀rọ̀ gbẹ àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá o. kò mà sẹ́ni tó lè mọ̀ pọ̀ bí ò bá ṣọlọ́mọ o. Ìyálájé àti Dr. Michael àwọn sani. náà lè ṣe o náà lè ṣe.
ìyálájà ti Dr. Mike àwọn ṣáni náà lè ṣe o náà lè ṣe ọ̀rọ̀ lórí ìgbéyàwó àwọn ni o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àwọn ni o lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àwọn ni o lórí ohun tó ń trendy lágbàáyé àwọn ni o ìyálájà ti Dr. Mike ló ní kẹ́ máa bọ̀. ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́ ẹ máa bọ̀ ẹ jẹ́ ká jọ gbọ́ ẹ̀yin ará mi ẹ jẹ́ ká gbọ́. Bàmí Moses Abíọ́dún Òjó ló ní wípé ẹ jẹ́ ká yọ o ẹ mú kalẹ̀ sílẹ̀ ẹ wá gbọ́ wa o ọ̀rọ̀ tó dáńtọ́ ọ̀rọ̀ tó kún ọ̀rọ̀ tó mọ́pọlọ wá tó mú làákà ìdání ẹ mú kalẹ̀ sílẹ̀ jẹ́ ká jọ gbọ́. Dr. Moses Abíọ́dún ọmọ wọn ní Ìgbàjọ Òjó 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 orílù o Òjó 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 ọlọ́pọ̀lọ́ pípé lóní kẹ́ máa bọ̀.